5 innocent, including the pastor of that church, was killed. Ẹni àti tí kì í bá ṣe pé wọ́n rí àǹfààní láti rí ẹ̀jẹ̀ Olúwa o. Ṣé màwọn tó ṣe? Because ojú tèmi rí mọ̀ bó when people pray they want to be like me, they should also pray too. To face what I have faced. In politics, I've been kidnapped. In politics, they've come for my life and they shot 5 innocent people dead. I was taken into the bush completely naked for almost 3 days by the opposition. I was chased to a church. Tí wọ́n ti ń ṣe ìsanwó. Mo tún gba ojú window ilé ìjọsìn yìí, mo tún padà jáde. But my brother tó tẹ̀lé mi lẹ́yìn was not so lucky. Àwọn tsunami wọ́n wọnú ilé ìjọ yìí, wọ́n pa èèyàn 5. Èèyàn 5? Èèyàn 5 ni wọ́n pa lórí pẹpẹ. 5 innocent, including the pastor of that church, was killed. Ẹni àti tí kì í bá ṣe pé wọ́n rí àǹfààní láti rí ẹ̀jẹ̀ Olúwa o. Ṣé màwọn tó ṣe? Kì í ṣe pé bóyá mi ò mọ̀ wọ́n, kì í ṣe égún, kì í ṣe pé wọ́n daṣọ borí, kì í ṣe pé bóyá mi ò mọ̀ wọ́n. I am along with some few people lábẹ́ alákòóso Senator Dayo Adeyeye àti àwọn tí a jọ kóra wa jọ, àwa bíi 13 tá a kóra wa, a jókòó a wò wípé ìtọ̀ tí ọmọ Yorùbá bá tọ̀ sójú kan ló yẹ kó hó yàyà. And God turn it into reality. Kò sí ẹgbẹ́ kankan tó ń sọ̀rọ̀ nípa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lásìkò tí mò ń sọ yìí. Táwọn gómìnà bá ń sọ, wọ́n ń yọjú lójú window, wọ́n ń gbójú padà ní. I make bold to say that. Gómìnà Sanwó-Olú sọ wípé àwọn táwọn jẹ́ gómìnà gan pàápàá, wọ́n ń gbójú sílé, wọ́n ń gbójú síta ni. We were facing a future of uncertainty when some of us came out openly without collecting a penny. I make bold to say it. Gbenga Adeboye lóhùn ò ní wọ aṣọ tá a kó jáde. Dédé tó ní wò, ó ní aṣọ kan bẹ nínú ilé òun. Ó ní aṣọ kan bẹ nínú ilé òun, ó lóun fẹ́ràn rẹ̀ gan-an. Ó ní kán rè kó wa. Ó ní kán lọ bá ìyàwó òun nínú ilé. Tá bá ti dọ́dọ̀ ìyàwó òun, yóò kàṣọ ẹ̀fún. Bá bá kó aṣọ ilé, ó di damask. Ó jẹ́ ìyàlẹ́nu fún mi. Ǹjẹ́ mọ̀ pé damask táwọn wí, èmi Rotimi Makinde ló sọ fún ẹbí Gbenga Adeboye pé damask yìí la fi sin Gbenga Adeboye. Èmi la kọ̀wé tó ṣe agbátẹrù ìsìnkú Gbenga Adeboye. Èmi lẹni náà tó sọ bí pósí Gbenga Adeboye tí wọ́n fi sí bí ó ṣe rí lélẹ́yìí. Èmi lẹni náà. Èmi Rotimi Makinde. Kí ni ọ̀rọ̀ yìí ṣe jẹ́ bàǹtàbàǹtà? Ìtàn ọ̀hún fún àwọn tó láǹfààní àti máa gbọ́ mi lénìí, ó sọ nípa ìtàn ìgbésí ayé rẹ̀ àti ohun tí ó ṣẹlẹ̀ nígbà tó bá tiẹ̀ kú. Ẹ jẹ́ kí n sọ bó ṣe jẹ́. That man known as very dark man. I was nínú ètò yìí kan náà lẹ́tí láǹfààní láti mọ ìrírí ayé tó ṣẹlẹ̀ sí Rotimi Makinde. Ẹ gbọ́ látẹnu mi. Ìtàn bí wọ́n ṣe jí Rotimi Makinde gbé nínú fọ́nrán yìí láti bá pàdé, bí ìṣẹ̀lẹ̀ mọ́gbàgbé tẹ́lẹ̀ tó jẹ́ pé ènìyàn 5 ọ̀tọ̀ọ̀tọ̀ ló dolóògbé ní ọjọ́ kan tí mi ò lè gbàgbé. Ẹ láǹfààní láti gbọ́ òtítọ́ tó faramọ́ ìtàn náà. Nínú ìtàn yìí náà lẹ ti gbọ́. Oríṣiríṣi àhesọ ni àwọn èèyàn ti sọ nípa olóògbé Abẹ́fẹ́ Jẹgbẹ́tẹ̀lé olóyè Gbenga Adeboye tó ti dolóògbé. Nínú ìpàdé yìí, nínú ìpàdé interview yìí, mo láyọ̀ láti sọ fún yín pé gbogbo ohun tó farapamọ́ ẹ fẹ́ mọ̀ nípa Gbenga Adeboye, àwa tó jẹ́ pé àjọṣèwé ẹ láǹfààní ẹ láti mọ̀. Àwa tó jẹ́ pé a jẹ́ àbúrò rẹ̀ ẹ láǹfààní láti mọ̀. Àwa tó jẹ́ pé a ti bá ṣiṣẹ́ rí tàjọ ní àjọṣepọ̀ rí ẹ láǹfààní láti mọ̀. Kí ló ṣẹlẹ̀ kí Gbenga Adeboye ó tó kú? Kí ló sì ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí Gbenga Adeboye jáde láyé? Ẹ láǹfààní. Irọ́ ni, òótọ́ ni, oríṣiríṣi àhesọ. Àfi kẹ́ faramọ́ kẹ́ darapọ̀ mọ́ ètò yìí kẹ́ gbọ́ dáadáa. Èmi Rotimi Makinde
mo mọ púpọ̀ nínú ìgbé ayé àti nínú ìgbẹ̀yìn àti lẹ́yìn ìgbà tó tiẹ̀ di olóògbé. Ẹ láǹfààní ẹ wá nǹkan fìdílé o. Àkọ́kọ́ mo fi ọpẹ́ fún Ọlọ́run ọba pé mo ní irú àǹfààní báyìí. Mo kí gbogbo àwọn olólùfẹ́ mi ní gbogbo ibikíbi tí wọ́n ti láǹfààní àti máa wò mí káàkiri àgbáláyé. Orúkọ mi ò yí padà, Rotimi Makinde lèmi jẹ́, ọmọ Ifẹ̀ oyè lágbo níbi tí òjìmọ̀ ti mọ́. Ìlú Ilé-Ifẹ̀ láti bí mi. A bí mi ní kété tí ogun abẹ́lé tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè yìí, Ọlọ́run má jẹ́ á rírú ẹ̀ mọ́. Àmín àṣẹ Ọlọ́run. Kó gbà yẹn ni mo wá sílé ayé. Bí mo ṣe sọ ṣáájú, àtìyá àti bàbá tó bí mi lọ́mọ, ọmọ ìlú Ilé-Ifẹ̀ ni wọ́n. Eléyìí tó jẹ́ pé mo jẹ́ ọmọ Ilé-Ifẹ̀ kí wọ́n tó pè mí ní ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun àbí pè mí ní ọmọ orílẹ̀-èdè yìí. Mo kàwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ nílùú Ilé-Ifẹ̀. Bákan náà ní ìwé ẹlẹ́ẹ̀kejì tá a mọ̀ ní girama nílùú Ilé-Ifẹ̀ bákan náà. Kó tó di wípé láti tẹ̀síwájú nínú ẹ̀kọ́ gbé mi lọ sí ìlú Sókótó níbi tí mo ti ní ìmọ̀ kún ìmọ̀, tí mo ti ka ẹ̀kọ́ ètò ìṣirò owó èyí tí àwọn èèyàn ń pè ní accounting. Lẹ́yìn ìgbà yẹn ni mo tún wá sí ìpínlẹ̀ Kwara tí mo tún tẹ̀síwájú nínú iléèwé kan náà nínú ẹ̀kọ́ accounting. Ìlú Ìlọrin ni mo ti ṣe HND Kwara. Lẹ́yìn ìgbà yẹn ni mo tún wá sí ìlú Ògbómọ̀ṣọ́ láti wá tẹ̀síwájú ní ibi tí mo ti padà wá gba oyè eléyìí tí àwọn eléèbó ń pè ní Masters in Finance. Mo ti fìgbà kan jẹ́ òṣìṣẹ́ ilé-iṣẹ́ epo rọ̀bì tí wọ́n ń pè ní NNPC. Ọdún 1991 ni mo darapọ̀ mọ́ ilé-iṣẹ́ yìí. Mo ti láǹfààní àti ṣiṣẹ́ fún ogún ọdún. Bóyá kí n dá dúró bẹ́ẹ̀ náà. Ẹ tẹ̀síwájú bàbá. Torí bí mo ṣe ń tẹ̀síwájú nínú ilé-iṣẹ́ yìí, mo jẹ́ ẹnìkan tí ó fẹ́ràn eré orí ìtàgé. Ṣé lákọ̀ọ́kọ́ nígbà tí mo wà léwe, màmá kọ ìtàn lọ́lọ́kan òjọ̀kan tí mo máa ń fi ṣọwọ́ sí ìwé tó ń jáde lásìkò ìgbà náà, wọ́n ń pè ní atọ́ka. Bákan náà ni mo jẹ́ ọ̀kan gbòógì tó ti láǹfààní àti bá olóògbé Gbenga Adeboye pàdé. Agbègbè kan náà láti jọ lọ sí iléèwé. Pàápàá jùlọ èyí tó jẹ́ ọmọ ìyá ẹ̀ tí wọ́n jọ bí nínú kan náà. A jọ gbé nínú yàrá fún odidi ọdún 5. Ó rí mi bí àbúrò, a máa ń tẹ̀lé. Ó kọ́ wa ní ìṣe sọ̀rọ̀ láwùjọ, ìṣe sọwọ́kọ̀wé. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ ni mo kọ́ nípa Gbenga Adeboye. Bákan náà mo tún láǹfààní láti bá olóògbé Dr. Ìṣọ̀lá Ògúnṣọlá eléyìí tí wọ́n ń pè ní àìsò pẹpẹ. Mo bá wọn gbé. Ó jẹ́ ọ̀kan lára àwọn ayálégbé nílé bàbá tó bí mi nílùú Ilé-Ifẹ̀. Ó sì kó gbogbo wa mọ́ra. Láti ìgbà èwe yìí ni mo ti fẹ́ràn àti máa ṣeré orí ìtàgé, tí ń kó gbogbo wa káàkiri tá a máa ń bá ṣeré gẹ́gẹ́ bí ọmọdé. Eléyìí ló bá mi dàgbà wípé bí mo tilẹ̀ sì jẹ́ òṣìṣẹ́ ìjọba ní ilé-iṣẹ́ NNPC, mo fi àyè sílẹ̀ láti máa kọ ìtàn. Kó tó di pé ẹ̀gbọ́n mi tó dolóògbé lónìí tí mi ò ní yé máa dárúkọ rẹ̀, tí mi ò ní yé máa fi ìbá sí ọ̀pọ̀lọpọ̀ ayé sọ́pọ̀ nípa arákùnrin náà tí ọ̀pọ̀lọpọ̀ ò tiẹ̀ mọ̀. Bóyá nígbà tá a bá ń bá ọ̀rọ̀ yìí lọ, ẹ láǹfààní láti gbọ́ ìhà tá a jọ kọ síra. Torí mo mọ díẹ̀ nípa olóògbé Gbenga Adeboye tó wù mí kí àwọn èèyàn fi ṣe àríkọ́gbọ́n nílé ayé. Ọ̀kan gbòógì ní Gbenga Adeboye. Bàtà tí arákùnrin náà bọ́ sílẹ̀, mo fẹ́ lè sọ wípé oversize ló jẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ lórílẹ̀‐èdè. Ẹnu mi gbà. Gbenga Adeboye yìí náà ló tún jẹ́ ẹni àkọ́kọ́ tó ṣe olùtọ́nà mi sí eré orí ìtàgé ní ọdún 1994. Ọdún náà ni mo kọ́kọ́ ṣe sinimá kan tí wọ́n ń pè ní Ohun Ènìyàn. Mo láyọ̀ láti sọ wípé ọ̀gbẹ́ni Diméjì Waheed Jàdùadé
òun ló ṣe olùdarí tí mo fẹ́ lè sọ wípé ṣàṣà ni eléré orí ìtàgé tó lámìlaka nígbà náà tí kò sí nínú eré ọ̀hún, bẹ̀rẹ̀ látòrí ọ̀gá wa Jídé Kòsọ́kọ́, Ọláìyá, Délé Òdúlé, mo fẹ́ alúwẹ̀ẹ́, kò fẹ́ mọ̀ sí ẹni tí kò kópa. Àtìgbà náà ni ọ̀pọ̀lọpọ̀ wọn sì ti rí mi bí òǹkọ̀wé kan tó lámìlaka. Wọ́n rí mi bí bó tiẹ̀ jẹ́ pé eré ọ̀hún àwọn èèyàn ò fi bẹ́ẹ̀, mo fẹ́ lè sọ pé mi ì já ewé olúborí, ṣùgbọ́n mi ò jẹ́ kó rẹ̀ mí. Wọ́n ní bẹ́ṣin bá dá ẹni sí là á tún gùn. Bẹ́ẹ̀ni. Mo tún láǹfààní láti ṣe òmíràn, eléyìí tó wá jẹ́ pé ó wá sọ mí di eléré orí ìtàgé pọ́nbélé táwọn èèyàn ń sáré tẹ̀lé. Mo pe sinimá ọ̀hún ní Ọjọ́ Ẹ̀yẹ. Lẹ́yìn Ọjọ́ Ẹ̀yẹ ni mo ṣe kan tí ó tún wá jẹ́ pé òun tún wá yàtọ̀. Mo pè ní Ẹnìkan ò láyé. Ẹnìkan ò láyé. Bẹ́ẹ̀ tí n bá kà á ní méjì, yàtọ̀ sí sinimá tí mo bá àwọn èèyàn kópa tó fẹ́ lé ní 200. Èyí tó jáde látò agodo mi, mo lè ka bí 15. Ara wọn ní Ohun Ènìyàn, Ọjọ́ Ẹ̀yẹ, Ẹnìkan ò láyé, Ènìyàn ló burú jù, Jẹ́nlẹ́nu Ọpẹ́, Aṣọ Iyì, lọ́lọ́kan òjọ̀kan. Orúkọ tèmi máa ń sọ sinimá mi, ó máa ń lámìlaka, ó máa ń yàtọ̀ púpọ̀ torí béèyàn bá wò dáadáa, kódà mo lè fi ọwọ́ ẹ̀ sọ̀yà wípé àwọn tó láǹfààní àti wo sinimá Ẹnìkan ò láyé, wọ́n rí wípé títí tí sinimá ọ̀hún fi parí, ẹnìkan ò lè mọ ibi tí ó parí sí. Eléyìí jẹ́ ìyàtọ̀ gédégbé pẹ̀lú ohun tó ń lọ lóde báyìí, tó jẹ́ pé bẹ́ẹ̀ bá ti wò láàrin ìṣẹ́jú méjì, ìṣẹ́jú mẹ́ta, àwọn èèyàn ti mọ ibi tó ń lọ. Ọ̀rọ̀ pọ̀ olóòtú. Ẹ ṣeun gan-an bàbá. Ẹ ti bá a sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ láàrin ìṣẹ́jú kan sí ìṣẹ́jú méjì, tó jẹ́ pé ẹ ti wọnú àwọn nǹkan tó jẹ́ pé àwa gan ní lọ́kàn láti béèrè lọ́wọ́ yín. Ṣùgbọ́n kí n tó béèrè àwọn ìbéèrè yẹn, bàbá, kí ló fà á tẹ́ fi kúrò láti Ilé-Ifẹ̀ lọ sí ìlú Sókótó gbàlú Kwara lọ? Ṣé alájàpá làwọn òbí yín ni? Àbí kí ni nǹkan tó ṣẹlẹ̀? Àwọn àgbà ní bàbá ka irú inú irú àbàjẹ́. Ọ̀rọ̀ pọ̀. Olóòtú, ń tẹ́ tú yìí ó pọ̀. Ẹ bá wa sọ díẹ̀. Àti jẹ àti mu wa, kọ́lọ̀ mọ́ fi síbi tó bá há. Àmín àṣẹ Ọlọ́run. Bí n bá sọ fún àwọn ènìyàn wípé ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbẹ̀ẹ́ púpọ̀, àwọn èèyàn ó sọ wípé mo fẹ́ dàbí lágbájá, ó wù mí kí n dàbí Rotimi Makinde. Ǹjẹ́ ìwọ tí ẹ lè gbàdúrà wípé ohun tójú Rotimi Makinde rí kójú tí ẹ rí? Lórílẹ̀-èdè yìí èmi ti ṣe awakọ̀ rí, mo ti ṣe ní ìlú Èkó, mo ti ṣe kọ̀ǹdọ́tọ̀ rí, ní ìlú Sókótó mo ti ṣe taxi driver rí. Àti ìlàkàkà àti jẹ́ èèyàn ló gbé mi dé ìlú Sókótó. Mo lè fẹnu ẹ̀ sọ wípé nígbà tí mo tẹ̀ dé ìlú Sókótó nǹkan nira, ṣùgbọ́n lónìí ńkọ́, ibi tí mo ti ń ṣiṣẹ́ awakọ̀ ni mo ti láǹfààní ẹni tó gbà mí nímọ̀ràn pé arákùnrin, you speak good English. Why don't you further your education? And that was how I find myself in the Polytechnic of Sokoto. So it's a long story. It's a long story. Nígbà náà, ayé dára, à ń bára wa lò dáadáa. Kò sí security challenges. Àti ará Sókótó àti ará Ọ̀ṣun ìrẹ́pọ̀ wà. Yàtọ̀ sí àkókò yìí, à ń rìn lóru. Mo ti rántí pé nígbà tí mo máa dé ìlú Sókótó, orí trailer ni mo bá wọkọ̀ dé ìlú Sókótó. Láì kí n ṣàbókí bàbá. Bẹ́ẹ̀ kì í sọ̀rọ̀ àbókí, ohun tó gbà lásìkò gbà náà ni. Tí n bá fẹ́ kàwé mi dáadáa, mo gbọ́dọ̀ fara ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ẹ gbọ́ mi dáadáa, mo ní mo ti ṣe awakọ̀ rí. Bẹ́ẹ̀ni. Bí wọ́n bá bí mi pẹ̀lú síbí idẹ, ǹjẹ́ mo lè ṣe awakọ̀ kí n tó kàwé? Rárá. Wọ́n bí mi pẹ̀lú síbí idẹ. Èmi ni mo làkàkà pé mo gbọ́dọ̀ jẹ́ èèyàn. Tí n bá rántí àwọn tójú mi rí lásìkò ìgbà náà,
pàápàá nígbà tí mo ń jẹ́ awakọ̀ ní òpópónà Sokoto. Ohun tí ó yẹ kí àwọn èèyàn fi ṣe àríkọ́gbọ́n rẹ̀. Ṣé mo lè gbàgbé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nígbà kan tí mo fi mọ́tò tí mò ń wà nínú tásí tí mo fi kọlu màálù ìdólóògbé lẹ́sẹ̀kẹsẹ̀. Wàrà bí ọ̀sán ni wọ́n ti gbé mi dé àgọ́ ọlọ́pàá tí wọ́n sì ti gbé mi délé ẹjọ́. Ilé ẹjọ́ yìí ni adájọ́ ti pàṣẹ pé kí n tiẹ̀ tó lè sọ ohunkóhun kí n lọ rèé kí n wà ní ìhámọ́ fún odidi oṣù 3. Gbogbo àwọn tó jọmọ bíbí ìlú Ilé-Ifẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí dá owó. Wọ́n ní mo fi mọ́tò pa màálù 4. Ọ̀rọ̀ yóò tètè yé mi, mo ní màálù kan ni mo fi mọ́tò pa. Arákùnrin yẹn ní màálù òun a máa bí 2, a máa bí 3, ká pè ní 4. Àwọn èèyàn wa bẹ̀rẹ̀ sí dá owó. Kí n má fa ọ̀rọ̀ gùn, mo bá ara mi ní ọgbà ẹ̀wọ̀n, mo sì lo ijọ́ 14 gbáko kí wọ́n tó rí owó ọ̀hún dá kátà sanwó màálù. Eléyìí jẹ́ ìṣẹ̀lẹ̀ tí mi ò lè gbàgbé títí di òní. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, nítorí pé mo fẹ́ràn ẹ̀kọ́ púpọ̀, mo tẹ̀síwájú, mo láǹfààní láti parí iléèwé nílùú Sokoto ọ̀hún. Àwọn eléyìí jẹ́ nǹkan tí ó jẹ́ kàyéfì. Ara kàyéfì ọ̀hún náà wá ní wípé iléèwé táwọn wí ọ̀hún, mo tún láǹfààní àti tún padà sí iléèwé ọ̀hún láìpẹ́ yìí níbi tí mo ti jẹ́ alága fún gbogbo ìgbìmọ̀ tó ń ṣe àmójútó iléèwé ọ̀hún. Ẹ rí i pé kàyéfì lélẹ́yìí. Ibi tí wọ́n ti kọ̀ mí sílẹ̀, ibi tí mo ti làkàkà, ibi tó jẹ́ pé àti sanwó iléèwé ọ̀hún gan nígbà náà ó lágbára. Ó ní mo wá padà sí láti jẹ́ bí eléyìí tó lè bó ń pè ní chairman of the governing council of Waziri Umaru Federal Polytechnic. I give God the glory. Ẹ ṣeun gan bàbá. Màálù tẹ wá ń sọ yìí nígbà tí ẹ fi ọkọ̀ wá lọ́jọ́ tá à ń sọ yìí, lẹ́yìn ìgbà tẹ sanwó, ta ló gbé òkú màálù? Wọ́n ní kí là ti wí. Ǹjẹ́ mo tiẹ̀ lè rántí ibi tí màálù ọ̀hún wọlé sí? Ohun tí mo kàn rántí ni pé bí wọ́n ṣe lọ máa dúpẹ́ lọ́wọ́ àwọn tó ṣe agbátẹrù bí wọ́n ṣe dá owó tí wọ́n san owó ìtanràn tí ó gbà mí lẹ̀. Mo rántí olóògbé náà lọ́hùn-ún, kí Ọlọ́run kó dẹlẹ̀ fún. Àmín àṣẹ Ọlọ́run. Wọ́n pè ní olóyè Bisiriyu Adédìní tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Bísílẹ́kọ̀, kọ́lọ́run kó bá ń fọ̀rọ̀ ká. Àmín àṣẹ Ọlọ́run. Òun ló ṣe agbátẹrù bí wọ́n ṣe dá owó òun náà ló sì dá púpọ̀ jù nínú owó ọ̀hún. Ṣùgbọ́n odidi ijọ́ 14 ni Rotimi Makinde ṣe lọ́gbà ẹ̀wọ̀n nílùú Sokoto nítorí màálù. Ó lágbára díẹ̀ púpọ̀. Bàbá, màá fi ibẹ̀ yẹn tì, ṣùgbọ́n ó ní ìbéèrè kan tí mo fẹ́ bi yín. Ìbéèrè rẹ̀ dẹ̀ ni pé tá bá wo àwọn èèyàn tó yẹ pé bí àjọ jẹ́ akẹgbẹ́ yín, tó yẹ pé ẹjọ́ jẹ́ ẹgbẹ́ kan náà, tá bá wò wọ́n láyé òde òsín, ọ̀pọ̀lọpọ̀ ti darúgbó jù bẹ́ẹ̀ lọ. Tó yẹ pé tó bá dárúkọ ń pẹ́ ọmọ ọdún wo lẹ jẹ́, tí wọ́n bá dárúkọ ẹ wò pé wọ́n ti jù bẹ́ẹ̀ lọ. Tó dẹ̀ jẹ́ pé ọjọ́ orí kan náà lẹ́yìn àti wọn, tí ẹ̀yin dẹ̀ sì dúró ṣámúṣámú. Bàbá kí lẹ̀ ń lò kankan? Èmi ò lè sọ pé mò ń lo nǹkan Ọlọ́run ni. Ọba òkè ni máa ń ṣe bẹ́ẹ̀dá ó bá ṣe rí. Ṣùgbọ́n mo jẹ́ nìkan tí kì í yín òdì. Kò sí ẹ̀ṣẹ̀ tí ẹ̀dá lè ṣẹ̀ mí láyé tí n bá rí lọ́la màá kí ìkànnì wọn. Ìkejì, mi kì í jẹ́ kí ìrònú kó gba ọkàn mi. Ẹ̀kẹta, mo jẹ́ ẹnìkan tí máa ń tètè ní ẹ̀mí ìdáríjì fún ẹ̀dá. Kò sí ẹ̀ṣẹ̀ tí ẹ̀dá ṣẹ̀ mí láyé, pàápàá ẹni tó bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ níwájú mi tàbí tó sì ṣe ìtẹríba. With humility you can open many doors. Bẹ́ẹ̀ni sir. With humility and admittance of guilt in my life,
we are good to go together. And that is why some people see it that I'm such a person tó wà honourable. Tí oríṣiríṣi àwọn tó ṣẹ̀mí lánàá wọ́n tún padà wá ṣẹ̀mí lọ́la, àwọn èèyàn máa fi bú mi wípé eléyìí jẹ́ ìyàtọ̀. But I'm the type, ẹni tó ṣẹ̀mí lánàá tó tọrọ ìdáríjì lénìí, a tún lè jọ̀rẹ́ lọ́la. Eléyìí nǹkan máa ń tètè fúyẹ́ kúrò ní ọkàn àyà mi. Then mo tún jẹ́ ẹ̀dá kan tó jẹ́ pé ó máa ń ka àti rí ọ̀la sí pàtàkì. I'm a friend to myself so much. I eat well, I socialize, I don't drink. I won't say I'm a saint as related to woman, but I think I'm very selective and I know what I do, and I appreciate women so much in my life. I don't talk about women. I've had so much horrible relationship, toxic relationship, but I let go and I don't dwell more than necessary on anything of my past. The same thing náà ni mo gbé wọnú òṣèlú. Àwọn èèyàn máa wò pé bẹ́ẹ̀ ṣe bá dá mi lẹ́nìí tó bá dọ̀la wọ́n tún bá mi lórí ẹ̀rín. That's me for you. I want to live. Wow. Ẹ ṣeun gan bàbá. Orúkọ tí ẹ wá ń jẹ́ Rotimi Makinde. Bàbá, ìbáṣepọ̀ ogun lẹ wá ní pẹ̀lú gómìnà Ọ̀yọ́ State lọ́wọ́lọ́wọ́ ètò pé tí wọ́n jẹ́ Ṣèyí Makinde. Ǹjẹ́ ṣe ní ìbáṣepọ̀ kankan? Ṣèyí Makinde mo lè kà sí ọ̀gá ẹgbẹ́ wa yàtọ̀, orúkọ wọ́kàn papọ̀ ni. I'm from Osun State, I'm from Ile-Ife. Ṣèyí Makinde is a leader I have utmost respect for. Some people will look at me, wani, you look alike. Àwọn kan tó wò mí wá ní Fáṣọlá ló jọ here and there. Mo jọ ara mi, mo sì jọ bàbá tó bí mi lọ́mọ. Ìwà mi lè fẹ́ dàbí tiwọn torí táwọn bá ń sòótọ́ àjẹpà àjọra wọn. Tán bá jẹ́ ẹni tó wà focused, take notice. Most of us that are focused, we are not corrupt. If they are not corrupt, then I will want people to see me as resemblance of them. But in the look, I will leave that to my fans. I am who I am. I am Rotimi Makinde. And for so many reasons, ohun tó gbé oníkàlùkù wá sídìí òṣèlú, mo fẹ́ lè sọ pé ó yàtọ̀. Èmi ò wá orúkọ wá sídìí òṣèlú, bẹ́ẹ̀ mi ò wá owó wá sídìí òṣèlú torí pé kí ni tẹ́ bá wo ìtàn mi, mo fẹ́ lè sọ pé mo ti làmìlaka. Ṣàṣà ní ìlú kan tá a ti lè rí mi tí àwọn èèyàn sọ pé tí wọn ò ní sọ pé Rotimi Makinde lélẹ̀. Mo rántí ọ̀pọ̀lọpọ̀ ibi tí mo ti kópa nínú eré orí ìtàgé. I would like to say I've been a popular person before I step into politics. It's not by my making. It's by the grace of God. Àwọn tó tiẹ̀ ń fi eré orí ìtàgé ṣe oúnjẹ lójoojúmọ́, ẹlòmíì ò tiẹ̀ lórúkọ tó mi. People don't know. Bẹ́ẹ̀ tọ́lọ́run ṣe tó jẹ́ pé ìbá tí ń bá ti ṣe, àwọn èèyàn á gba sinimá ọ̀hún. Àwọn tí mo bá kópa nínú iṣẹ́ wọn, àwọn èèyàn á gbà. Àti níbi tí mo ti ṣe gómìnà, àti níbi tí mo ti ṣe ọba, àti rí ibi tí mo ti ṣe awakọ̀, mo ti ṣọ̀rẹ́ Ògògó, mo ti ṣe àbúrò Yínká Quadri, mo ti ṣe ọba lé Jídé Kòsọ́kọ́ lórí oríṣiríṣi kò sí tí I'm a versatile person. But I would rather describe myself as a good writer. Anytime, any day. Ojú mi ti rí nínú eré orí ìtàgé ọ̀pọ̀lọpọ̀ tí ẹ mọ̀ wọn. Ǹjẹ́ mọ̀ pé mo ti ní ìrírí ayé ibi tí eléré orí ìtàgé kan tí tóun go tí ẹ lè mọ̀ tó ti gbá mi létí rí. Wọ́n pe ọ̀gá mi ní Abbas, Big Abbas. Mo ní ẹ̀gbọ́n kan tó ní ilé ìtura kan ní ibi tí wọ́n ti wá ń ṣeré lọ́jọ́ náà lọ́hùn. Bóyá kí n pè ní àyọnusọ. Nígbà tí wọ́n wá ń ṣeré orí ìtàgé ọ̀hún, Big Abbas ni director. Èmi jẹ́ ẹni tí ń ṣiṣẹ́ nílé ìtura ọ̀hún. Ẹ̀gbọ́n mi ní ilé ìtura ọ̀hún, wọ́n pè ní Prince Way Hotel. Ó wà ní Mìíràn. Òun gan ti lè gbàgbé. Lóòótọ́ mo ti dáríjì pé gbá mi létí o, kò tẹ́ láǹfààní àti lè sọ sọ́rí fún mi torí òun gan ò lè rántí. Ṣùgbọ́n ó jẹ́ àwọn ìṣẹ̀lẹ̀ tí mi ò lè gbàgbé. Ó yẹ kí n pè ní àyọnusọ, wọ́n ya sinimá ọ̀hún lọ́wọ́ lọ́jọ́ náà lọ́hùn.
mo wá rí pé sinimá tí wọ́n ń yà ó tó bí méjì bí mẹ́ta, mo wá rí ọ̀gbẹ́ni kan tí Abija Alhaji Tajudeen ọ̀gálò náà jẹ́ sí mi nínú eré orí ìtàgé ọ̀hún, ó wọ aṣọ ọ̀kíní nínú eré kan, mo tún wá rí nínú sinimá kan ó tún wọ aṣọ kejì. Ó ṣe ká mi lára gẹ́gẹ́ bí òǹkọ̀wé ni pé ǹjọ́ wa bójú mu tó jẹ́ pé aṣọ yìí bí arákùnrin yìí ṣe wọ̀ gẹ́lẹ́ òun náà ló tún wọ̀ nínú ilé ìtẹ̀sí lọ́wọ́ yìí. Ìgbà tí ìwà bí òyì ó ká mi lára púpọ̀, bó tiẹ̀ jẹ́ pé ohun tí mo lè ṣe wà, ṣùgbọ́n èmi náà rí i pé èmi náà yọ àyọ̀nù sọ. Arákùnrin náà láǹfààní láti ṣe tọrọ fún àforíjì, ṣùgbọ́n kó tiẹ̀ tó ṣe èmi gan fúnra mi ti dáríjì. Ẹ gbọ́ nínú ìtàn mi pé èmi kì í mú yàn sínú. Ìṣẹ̀lẹ̀ máa ń lè gbàgbé òun eléyìí tó jẹ́ nínú ìrìn àjò mi ní agbo eré orí ìtàgé. Ẹ ṣe gan bàbá. Gbogbo àwọn èèyàn tí mo ti ń bá pàdé tó yẹ pé wọ́n máa ń jẹ́ Rotimi. Bàbá, wọ́n máa ń rẹwà púpọ̀ lọ́kùnrin. Mo yìí lè ka àwọn Rotimi tí mo ti bá pàdé. Mo tiẹ̀ tí ìbá tiẹ̀ rántí gbogbo àwọn èèyàn tó kù. Màá rántí Rotimi kan náà tó tún wà nínú eré orí ìtàgé tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀. Kódà tí wọ́n bá sọ pé ẹni yìí ó ti over 40 years. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àmọ̀ pé ìwọ yìí ó ti over 40 years. Nígbà tó wá tẹnu bọ̀rọ̀ tó ṣàlàyé bó ṣe rìnrìn àjò wọn, báwọn pé àṣẹ ni èyí ti dàgbà torí wọn ọjọ́ èèyàn tó yẹ pé wọ́n ti over 40 years. Bàbá, kí ni nǹkan tí ó ń wà láwọn àwọn Rotimi tó wà lára wọn tó mú wọn dá yàtọ̀ láàrin ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tí ẹ lè bá wa sọ? Bóyá Rotimi Salami lẹ ń sọ̀rọ̀ Bẹ́ẹ̀ ni sà. èmi ò mọ̀, ṣùgbọ́n èmi nígbàgbọ́ pé wọ́n ní kọ́lọkọlọ ní ọ̀ka àbí orin tá a fi bá lórí ọkà. Rotimi Salami, mi ò rò pé ìtàn àti wọ eré orí ìtàgé rẹ̀ lè pé láì dárúkọ Rotimi Makinde. Torí pé kí ni mo rántí lọ́jọ́ náà lọ́hùn nígbà tí ọmọkùnrin yìí tọ̀ mí wá tó lóun fẹ́ máa ṣeré orí ìtàgé. Èmi ni ẹni náà tó dúró gẹ́gẹ́ bí bàbá fún tí mo sọ fún un pé wo àbúrò mi, ó padà sí ilé ìwé. Nígbà tó bá kàwé tó làmìlaka, wàá rí wípé báyé bá ń gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan nínú eré orí ìtàgé mẹ́rin ni wọ́n gbé. And he listened to me. He went back. He was even in school, university, LASU University nígbà náà. Ó dẹ̀ gba ìmọ̀ràn mi. Lónìí ńkọ́, inú mi a máa dùn tí n bá ń gbọ́ ìwúrí ni ọmọkùnrin náà máa ń jẹ́ sí mi lórí bó ṣe ipò tó ń kó nínú agbo òṣèré lórílẹ̀‐èdè. Ṣẹ́rí tí gbogbo téèdá bá ń ṣe láyé yìí tó bá kàwé mọ̀ ìyàtọ̀ wà o. And that is why I used to call many people to order when they talk or envy somebody like Funke Akindele. Funke Akindele was well read. The difference will be there. Bẹ́ẹ̀ni. When you put education first in life, the rest will just be falling into places. Education helps me even in politics. Yes, that's the way it is. And I'm ever proud of Rotimi. Then coming back to your question. Orúkọ ní Roni. Rotimi jẹ́ orúkọ bíi tí mo lè pè ní àbísọ. Ìbí mi yàtọ̀ sí ti ọ̀pọ̀lọpọ̀. Àwọn ìyá tó bí mi lọ́mọ bí ọ̀pọ̀lọpọ̀ ọmọ ṣáájú tèmi kó tó di pé mi dúró. Àpọ̀ lọ́wọ́ rẹ̀. Ilé ìyá yẹ kó yé yín. Rotimi àwọn kan a máa pé wọ́n lè lábìkú ní oríṣiríṣi orúkọ ni àwa yìí ti jẹ́ nígbà táwa léwe. Àwọn kan lè pè wá ní dúró tì mí, àwọn kan lè pè wá ní má lọ mọ́, dúró. Kò sórúkọ tí wọ́n ń pè wá. Àwọn kan tiẹ̀ ní wọ́n jẹ́ kí ìgbàgbọ́ yìí kó wọnú ọkàn wa bí ẹni tí ò ní pọ́mọ ọdún 10, bí ẹni tí ò ní pọ́mọ 20, bí ẹni tí ò lè pé ọmọ 30 ọdún tàbí 50 ọdún. Lónìí mo ti lé 50. Inú mi kódà change ni màá gbà nínú 60 tí mò ń wò lọ́kàn ẹ̀. Síbẹ̀síbẹ̀
I remain who I am. I remain who I am. Maybe. And lórí pé kéèyàn ó sọ pé Rotimi rẹwà, èmi rò pé ìyún wà lọ́wọ́ Ọlọ́run. Mi ò lè pera mi ní arẹwà, ṣùgbọ́n mi kì í ṣe ọ̀bùrẹ́wà. Àwa lè sọ fún yín torí pé àrí la ṣe ń pè yín bẹ́ẹ̀. Ẹ̀yin wí bẹ́ẹ̀ o. Bọ́gà mi ṣe máa ń wí nù olóògbé Gbenga Adeboye. A ní ǹtẹ̀ wí ẹ̀yin nu o, Ọlọ́run nu. Ṣùgbọ́n èmi mo wálé ayé láti wá ṣe nǹkan rẹ̀ ni. Ẹ ṣeun gan bàbá. Nípa ọ̀gá yín tí ẹ dárúkọ yẹn. Bàbá, títí di wákàtí ọ̀wọ̀ yìí, a ṣì rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó yẹ pé nígbà tí olóògbé Gbenga Adeboye tí wọ́n dolóògbé, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí lè sọ pé bóyá pàtó nǹkan báyìí kankan ló ṣe wọ́n. Bàbá, gẹ́gẹ́ bí pé ẹ̀yin dẹ̀ súnmọ́ wọn tó jẹ́ ọ̀gá yín, kí lẹ lè sọ nípa ikú wọn kankan? Mi ò láǹfààní àti lè mọ̀ pé irú ikú báyìí ló pa lágbájá. Bí àwọn èèyàn bá ń sọ lóríṣiríṣi, ayé ló ṣe, làkàṣègbè ló fún ní májèlé, eléyìí ò bójúmu. Gbogbo ohun tó bá ṣe ẹ̀dá láyé ó hàn kedere sí Elédùà. Ṣùgbọ́n ìtàn rẹ̀ ó jẹ́ kàyéfì fún àwa tá a mọ̀. Ọlọ́run kẹ́ arákùnrin yìí púpọ̀ púpọ̀. Èmi a máa fi gbogbo ẹnu sọ pé wòlíì ni. Ìtàn kan tí mi ò ní gbàgbé nípa olóògbé Gbenga Adeboye ni àkókò kan tí mo kọ ìtàn kan tí mo pè ní Ọlọ́run ò ṣebi. Sinimá Ọlọ́run ò ṣebi. Àwọn tó bá mọ sinimá yìí bí mo ṣe ń sọ yìí, wọ́n rántí olóògbé Gbenga Adeboye. Ẹ jẹ́ kí n tó fìdí ẹ̀ múlẹ̀. Èmi rò pé Gbenga Adeboye bá ẹnikẹ́ni ṣe sinimá tàbí ó fi ojú hàn nínú sinimá ẹnikẹ́ni títí tó fi jáde láyé yàtọ̀ sí sinimá tó jáde láti agodo èmi, Rotimi Makinde. Ó ṣe sinimá kan fúnra ẹ̀, a pè ní Òní ni. Àjíjọ ṣe sinimá tí wọ́n ń pè ní Ohun Ènìyàn ni. Gbenga Adeboye sì kópa nínú sinimá tí mo pè ní Ọlọ́run ò ṣebi yìí. Ṣé rí sinimá Ọlọ́run ò ṣebi ó fẹ́ dàbí ìtàn Gbenga Adeboye fúnra ẹ̀. Torí mo rántí pé nígbà tí mo kọ ìtàn náà tán, olóògbé yìí ń ṣàìsàn lọ́wọ́. Mo láǹfààní àti lọ bá. Mo ní ẹ̀gbọ́n mi, àbúrò mi ní máa ń pè mí, àbúrò mi. Mo ní sinimá tí mo sọ fún yín pé mo fẹ́ ṣe, ó ṣeéṣe kí n wọ oko rẹ̀. Ó ní ṣe eléyìí tí mo ka ìtàn rẹ̀ tó gbé wá fún mi nígbà. Mo ní òní tó pè lọ́lọ́run ò ṣebi. Ó ní mo mọ̀ pé sinimá rẹ̀ máa ń làmìlaka ń ṣe inú ẹ̀. Ó dá dúró o. Mo ní dá dúró báwo, a máa fẹ́ wo oko. Ó ní ara mi ò yá ńgbà náà. Pẹ̀lú ògo Ọlọ́run, ara rẹ̀ yá. Gbenga Adeboye wà níbi tá a ti ṣe sinimá, ó sì kópa nínú sinimá. Ìtàn ọ̀hún fún àwọn tó láǹfààní àti máa gbọ́ mi lénìí, ó sọ nípa ìtàn ìgbésí ayé rẹ̀ àti ohun tí ó ṣẹlẹ̀ nígbà tó bá tiẹ̀ kú. Ẹ jẹ́ kí n sọ bó ṣe jẹ́. Nígbà tá à ń ya sinimá yìí lọ́wọ́, Gbenga Adeboye tọ̀ mí wá. Ó ní ipa tóun ó kó lélẹ̀. Ó ní ipa tóun ó kó lélẹ̀. Mo ní ipa tá à ń sọ yìí ó lápè ní bí ò bá kú. Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní bí ì bá kú ń jẹ́ èèyàn. Ọ̀rọ̀ yóò yé mi. La bá múra là ń ya iṣẹ́ yìí. À ń ya iṣẹ́ yìí. Iṣẹ́ tá à ń sọ yìí, èmi jẹ́ ẹnìkan nínú iṣẹ́ ọ̀hún tó jẹ́ pé yóò dolóògbé, yóò sì tún padà jí nínú sinimá. Àwọn tó ń wo sinimá ọ̀hún nígbà náà wọ́n rántí. Ẹnìkan wá jẹ́ ọ̀rẹ́ mi. Òun là ń pè ní bí ò bá kú. Ẹni yóò máa wá sínú ilé mi lẹ́yìn ìgbà tí n bá ti dolóògbé. Yóò sì wá máa bá ìyàwó mi sọ̀rọ̀. Gbenga Adeboye ní iṣẹ́ tóun ó ṣe nù. Ó ní ipa tóun ó kó nù nínú sinimá yìí. Ẹni tó jẹ́ ìyàwó mi nínú sinimá ọ̀hún ni ọ̀gá mi lòun náà. Tóyìn aṣẹ́wó tó rí mọ́kà, òun ló jẹ́ gẹ́gẹ́ bí ìyàwó mi. Àwọn tó wo sinimá yẹn, a bá sì kó aṣọ jáde wípé ẹni tó ṣe ọ̀rẹ́ Mákindé o, tó sọ̀rẹ́ mi nínú eré ọ̀hún Adésọlá yóò wọ aṣọ. Gbenga Adeboye lóhùn ò ní wọ aṣọ tá a kó jáde. Dédé tó ní wò, ó ní aṣọ kan bẹ nínú ilé òun. Ó ní aṣọ kan bẹ nínú ilé òun. Ó lóun fẹ́ràn rẹ̀ gan-an.
ó ní kán rè kó wa ó ní kán lọ bá ìyàwó òun nínú ilé tá a bá ti dọ́dọ̀ ìyàwó òun yóò kàṣọ ẹ̀fún tá a bá kó aṣọ ilé ó di damask. Ó jẹ́ ìyàlẹ́nu fún mi ǹjẹ́ mọ̀ pé damask táwọn wí èmi Rotimi Makinde ló sọ fún ẹbí Gbenga Adeboye pé damask yìí là á fi sin Gbenga Adeboye èmi la kọ̀wé tó ṣe agbátẹrù ìsìnkú Gbenga Adeboye èmi lẹni náà tó kọ̀wé sí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí wọ́n fi owó rẹpẹtẹ tí wọ́n gbé sílẹ̀ ní ìjókòó èmi lẹni náà tó sọ bí pósí Gbenga Adeboye tí wọ́n fi sí bí ó ṣe rí lélẹ̀ èmi lẹni náà èmi Rotimi Makinde. Kí ni ọ̀rọ̀ yìí ṣe jẹ́ bàǹtàbàǹtà lójú mi àwa ya sinimá ọ̀hún lọ́wọ́ Gbenga Adeboye ní ipa tóun ó kó lélẹ́yìí aṣọ tóun ó kó lélẹ́yìí nígbà tá a wá débi tá a ti ń ya bí ó ṣe wá bá arábìnrin yìí sọ̀rọ̀ mo ní ọmọbìnrin yìí orúkọ rẹ̀ la fẹ́ kó máa jẹ́ Tóyìn ó ní rárá ó ní Lára lòun fẹ́ kó ìyàwó mi máa jẹ́ nínú eré ọ̀hún tẹ́lẹ̀ yóò ní jẹ́ ìyàlẹ́nu fún àwọn ẹ̀dá ǹjẹ́ mọ̀ pé nígbà tí a wá ń ya eré ìta wá ní takó kámẹ́rà kó gbogbo ẹ̀ à ń yà lọ Gbenga Adeboye ọ̀rọ̀ tá a pè sí lẹ́nu ọ̀tọ̀ ní tí ń sọ ọ̀tọ̀ ó lè bá ìyàwó olóògbé bí ẹni tó fẹ́ bá lájọṣepọ̀ ní ìta làálẹ̀ Gbenga Adeboye wá bọ́ sórí kámẹ́rà ó ní Lára ń gbọ́ ọkọ rẹ̀ ti wá jáde ilé ayé oyè ọládé orí ìyàwó olóògbé náà wá ń dá lóhùn pé bí ìgbà tí ẹ̀ ládé orí ṣébi yín wá jẹ́ ni ṣé torí scholarship ṣé torí kìíní tẹ́ ṣe fáwọn ọmọ ló ṣe wá jẹ́ pé ẹ̀yin tẹ́ jẹ́ ọ̀rẹ́ rẹ̀ ó ní bí èmi wá kọ́ bí àwọn tó bá mọ sinimá wọn ó rí i pé aṣọ tí wọ́n fi sin Gbenga Adeboye òun ló wọ̀ nínú sinimá damask ó ní bí èmi wá kọ́ bí wò ó mọ̀ pé orí tí ó sùpó ìjẹ́ká láìsàn òye kọ́kọ́ rẹ̀ ó tó kú ni mo ti ń wò ọ́ mi ì fẹ́ wú ọ̀rọ̀ yìí ó pọ̀ ju bí mo ṣe tún un lọ mi ì fẹ́ tú púpọ̀ jù ẹni tó jẹ́ ògbóǹtagìrì nínú eré ọ̀hún ìyún lèmi wọ́n ní láti kéde ikú rẹ̀ ó lè bá a pẹ́ láyé àwọn nǹkan wọ̀nyí ó so mọ́ ikú olóògbé nígbà tí ó rí bó ṣe rí mo fẹ́ lè sọ pé ikú ènìyàn ò tí ì dùn mí bíi ti Gbenga Adeboye rí ó dùn mí púpọ̀ èyí tó tiẹ̀ máa wá bà mí nínú jẹ́ ni bí ọ̀pọ̀lọpọ̀ ṣe máa ń bọ ẹnu àtẹ́ lu oríṣiríṣi ìtàn arákùnrin náà tá a bá ń sọ nípa sọ̀rọ̀sọ̀rọ̀ bàtà tí olóògbé yìí bọ́ sílẹ̀ ẹnu mi gbà láti sọ pé oversize ni fún ọ̀pọ̀lọpọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ lórílẹ̀‐èdè yìí èmi a máa wò bí wòlíì kan ìtàn rẹ̀ yàtọ̀ gédéǹgbé ẹ má gbàgbé pé mo sọ pé mo ti mọ olóògbé nígbà tí mo wà níléèwé a mọ̀ púpọ̀ dáadáa ju ọ̀pọ̀lọpọ̀ lọ nígbà tó tiẹ̀ tó wá jáde láyé oríṣiríṣi àhesọ láti gbọ́ èmi la kọ̀wé ìgbìmọ̀ ètò ìsìnkú Gbenga Adeboye èmi ni mo kọ̀wé sí ìjọba ìpínlẹ̀ Èkó tí wọ́n fi owó ìrànlọ́wọ́ sílẹ̀ mo wà lára àwọn tó sọ pé ibí yìí ni kí wọ́n lọ sin Gbenga Adeboye sí mo wà lára ẹni tó sọ wípé ohun pósí tí wọ́n fi sin Gbenga Adeboye ẹ ṣe bí microphone mo wà ń bẹ̀ kó jẹ́ pé nígbà tá a tiẹ̀ fẹ́ gbé òkú rẹ̀ jáde gan à ń láti fọ́ fẹ́ǹsì ITV8 èmi ni mo pe ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ ọmọ ìgbìmọ̀ ẹgbẹ́ ọ̀hún sínú ìjókòó yẹn èmi ni mo ṣètò bí wọ́n ṣe ra pósí bí wọ́n ṣe lọ́ọ́ kunlé Gbenga Adeboye bá a ṣe bẹ̀rẹ̀ sí polówó rẹ̀ lọ́lọ́kan òjọ̀kan
èmi Rotimi Makinde ni mo ṣàlàyé ni mo fi lélẹ̀ pé aṣọ kan ń bẹ nínú ilé Gbenga Adeboye tó jẹ́ damask. Ẹ má gbàgbé aṣọ ọ̀hún ló wọ̀ nínú sinimá mi. Èmi ni mo suggest pé aṣọ yìí olóògbé yìí fẹ́ràn rẹ̀ púpọ̀, òun ni kí wọ́n lọ fi sí. Màá máa gbọ́ oríṣiríṣi àhesọ nípa Gbenga Adeboye lọ́lọ́kan òjọ̀kan tó máa ń bà mí nínú jẹ́. Ẹni tó yẹ kí agbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ máa ṣe agbátẹrù ìrántí rẹ̀ lọ́dọọdún ni. Mi ò ní láǹfààní àti lè máa sọ nípa kí ló fà á tí ò fi rí bẹ́ẹ̀, torí mo mọ̀ pé àwọn tó lámìlaka nínú ẹgbẹ́ ọ̀hún, èèyàn bíi Alhaji Dankasi, àwọn nǹkan wọ̀nyí wù wọ́n bí kò bá ṣe bí ẹbí ọ̀hún, bí òun á ṣe sí ìrẹ́pọ̀ tí ó bà mí nínú jẹ́. Mo jẹ́ ẹnìkan tó súnmọ́ ẹbí ọ̀hún dáadáa. Ẹ má gbàgbé pé mo sọ pé ẹni tá a bí lé Gbenga Adeboye, Fẹ́mi Adébóyè ní jẹ́. Èmi rẹ̀ jọ gbénú yàrá kan fọ́dún 5 nígbà tá a wà nílé ẹ̀kọ́ girama ni. Ẹ sọ bẹ́ẹ̀. Bákan náà ni mo sì súnmọ́ àwọn ọmọ rẹ̀, ìyàwó rẹ̀. Mo jẹ́ nìkan tí kì í fẹ́ sọ kí lòun ṣe fọ́tùn, kí lòun ṣe fòsì. Ipa tí mo kó ó hàn sọ́lọ́run ọba. Èmi pàápàá ìbámọ́ fà sẹ́yìn nínú ẹbí Gbenga Adeboye tí kì í bá ṣe pé mo wá rí i pé kò sí ìrẹ́pọ̀. Àìwá sí ìrẹ́pọ̀ pàápàá láàrin ẹni tó jẹ́ ọ̀rẹ́ ti tèmi, ìyẹn Fẹ́mi Adébóyè àti ìyàwó Gbenga Adébóyè tá a mọ̀ sí Lára, ó jẹ́ kí n wá sún sẹ́yìn dáadáa. Mo ti fìgbà kan ṣe ọ̀pọ̀lọpọ̀ tí mo lè pè ní ìtọ́jú tó hàn sọ́lọ́run, mi ní máa ka méní méjì mẹ́ta torí èmi ò kì í ṣe sóore sá nílé ayé. Kì í ṣe sóore sá yìí jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ tẹ̀ bẹnu ẹ̀tẹ́lùmí nínú agbo òṣèlú, nínú agbo òṣèré. Táwa wá ní nígbà tó dé lérí orí ìtàgé ó gbàgbé gbogbo odò tó bá gbàgbé orísun rẹ̀ yóò gbẹ̀yìn. Oríṣiríṣi àhesọ ni wá ní kò rántí wa mọ́. Ṣé gbangba tí n bá fẹ́ ṣe fáwọn èèyàn ó dìgbà tí n bá gbé dé National Theatre kí n tó ṣe. A rí nínú agbo òṣèlú ẹni tí mo fi odidi mọ́tò tọrẹ fún. Mo lè ka méní méjì mẹ́ta mẹ́rin tí ṣe ìrànlọ́wọ́ láti lè gbé sinimá jáde. Mo lè ka méní méjì mẹ́ta mẹ́rin, a fẹ́ ṣe 10 years anniversary, a fẹ́ ṣe launching, oríṣiríṣi. Mi kì í ṣe sóore hàn. Àwọn tó mọ̀ mí wọ́n sì mọ̀ mí dáadáa, mi kì í ṣe. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà gbogbo ìhà tí mo kọ sí agbo àwọn òṣèré yìí ó hàn sí Ọlọ́run bí ò tiẹ̀ hàn sí èèyàn. Torí ogunlọ́gọ̀ àwọn sọ pé Rotimi Makinde nígbà tó ti dé lérí orí ìtàgé, nígbà tó ti dolóṣèlú, tó ti dọnarébù, ó gbàgbé àwọn oníkíní. Gbàgbé kíni? Mi ò tí ì tó báyìí tí mo ti ń ṣe fún àwọn èèyàn. Ẹ má gbàgbé àwọn tó bá mọ̀ mí dáadáa kí n tó dé agbo òṣèlú mo ti nílé ìtura. Mo ń sọ ilé yìí láti lè fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo ti nílé ìtura, mo ti ń ta mọ́tò. Kì í ṣe pé mò ń ṣe léyìí láti fi ṣègbéraga, ṣùgbọ́n mo fẹ́ káwọn èèyàn mọ̀ wípé ọ̀nà ọpẹ́ mi pọ̀ níwájú Ọlọ́run. Ọ̀nà ọpẹ́ bó tiẹ̀ jẹ́ pé ojú mi rí mọ̀ bo nígbà láti gòkè àgbà, ojú mi rí mọ̀ bo. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà kò dìgbà tí kì í ṣe ìgbà tí mo dé agbo òṣèlú tí mo wá di ọmọlẹ́gbìmọ̀ aṣòfin nìkan ni mo ti ń touch people's life. I can count about 20 ní industry tó jẹ́ pé àti gun mọ́tò wọn. The passes through Rotimi Makinde. Wọ́n sanwó, èyí tó ń sanwó ń sanwó, èyí tí ò sanwó pé kò sanwó pé, èyí tó ń bá mi jà tó ń dìṣẹ́ torí pé eléyìí lọ́lọ́kan òjọ̀kan wà. With my hard-earned money, I purchase people's life. Mi ò tí ì dé agbo òṣèlú tí mo ti ní ilé ìtura tí ogunlọ́gọ̀ tí ń sinmi. Àwọn èèyàn ò rántí Glorious Day Hotel ní Ìpájà tó jẹ́ pé ẹlòmíì ó ṣeré orí ìtàgé lọ́fẹ̀ẹ́, ẹlòmíì ó ṣe sinimá lọ́fẹ̀ẹ́, ẹlòmíì ó lóríṣiríṣi. Gbogbo tọ́lọ́run fún mi mo máa fi ń jíǹkì ẹni tí àwọn tọ́lọ́run bá rán mi sí. Mo wá jẹ́ nìkan tí kì í ka ọ̀rọ̀ àhesọ sí o. Táwọn èèyàn bá ní báyìí màá dákẹ́, táwọn èèyàn bá ní kinní kan ni màá dá sí. Mo tún wá lágbà tí mo tẹ̀ tó wá délé ìgbìmọ̀ aṣòfin,
mo láyọ̀ láti sọ wípé tí àwọn nǹkan tí mo gbé ṣe tó ń jẹ́ ìrànlọ́wọ́ fún àwọn ibi tí mo ti jáde ó wà rẹpẹtẹ. Tá bá mú nínú ilé epo rọ̀bì tí mo ti jáde, àwọn èèyàn lè wádìí ẹ̀ dáadáa. Gbogbo àwọn àbádòfin tí mo ṣe láti lè mú kí iléeṣẹ́ epo rọ̀bì ó lámìlaka lórílẹ̀‐èdè ó wà. Tá bá sọ nípa eré orí ìtàgé tí censor board lénìí bá jẹ́ tó bá ní what we call prosecutorial power, agbára láti lè máa gbé àwọn èèyàn lọ sílé ẹjọ́ láti lè ṣe ètò ẹ̀tọ́ láti ṣe ìjìyà fún àwọn tó bá ṣe privacy. Kò sí bá ṣe fẹ́ kọ́tẹ́ ní orúkọ Rotimi Makinde ń bẹ̀ lọ́lọ́kan òjọ̀kan. Kì í ṣe téèyàn bá ṣe fún èèyàn tó wá gbé sí gbangba Makinde ṣe yìí o, Makinde sọ̀hún o, Makinde sọ̀hún, ìyẹn kọ́. Ẹni tó yẹ kó mọ̀ ní bàbá lókè. And I did my best, both in the theatre industry, both in the oil and gas industry, to family and to members of my constituents, Ile-Ife. I think my records are there. I'm not the type that frivolous and talks about what he did. Olóṣèlú tí ó fọwọ́ ẹ̀gbọ́yà pé níbi tóun ti ṣèjọba òun fi ọgọ́rùn-ún ọkọ̀ tọrọ mi rò púpọ̀ lórílẹ̀‐èdè. I did. Wow. Bàbá, ó tó dín pé mo mẹ́nu bà ti ọ̀rọ̀ olóṣèlú tí ẹ ń sọ yìí, torí màá fẹ́ ká kọ sọ̀rọ̀ díẹ̀ nípa tó tẹ̀síwájú. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí olóògbé Gbenga Adeboye tí wọ́n dolóògbé, gẹ́gẹ́ bí pé ẹ súnmọ́ wọn, ẹ̀gbọ́n yín ni wọ́n jẹ́, ẹ̀dẹ̀jọ́ wà ní gbogbo ìgbà kó tó dín pé wọ́n dolóògbé. Bàbá, mo gbọ́ àwọn kankan tó jẹ́ nígbà yẹn, ọ̀rọ̀ yẹn mo sì ń rántí báyìí, tó sọ pé gbogbo bá ṣe máa ń rí bí Gbenga Adeboye bí wọ́n ṣe máa ń dẹ́fẹ̀, tí wọ́n ṣe máa ń ṣeré, gbogbo ọ̀rọ̀ tó máa ń sọ, wọ́n ní àǹjọ̀nú ló máa ń gbé nǹkan yẹn wá fún wọn. Ní pé nígbà tó tó àsìkò tó fẹ́ kú, ní pé àǹjọ̀nú yìí ti kíra sí wọn, ní pé àsìkò tí tó máa lọ nílé ayé, ní pé Gbenga Adeboye àǹjọ̀nú èèyàn ni. Bóyá ṣẹ́ni tí ẹ̀dá bá ti ń ṣe tó lámìlaka tó yàtọ̀ gédéǹgbé, àǹjọ̀nú náà ní ká pé mi ní parọ́ tàn gan. Ọlọ́run blessed Gbenga Adeboye with extraordinary uncommon talent. He thinks very fast. Ọ̀pọ̀lọpọ̀ tí ẹ mọ̀ pé àwọn ẹ̀fẹ̀ tí Gbenga Adeboye tó mọ ṣe lórí rédíò àbí ní gbogbo bí ó ṣe kàwé púpọ̀ tó, ó máa ń kọ sílẹ̀. Yóò kọ sílẹ̀. Ó wá jẹ́ nìkan tó jẹ́ pé ó máa ń fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣe ọgbọ́n. It is from Gbenga Adeboye I got to understand that everybody is blessed with one talent or the other. Your failure to discover your talent òun ló máa ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ derail, kí ọ̀pọ̀lọpọ̀ wà unfulfilled in their destiny. Gbenga Adeboye came into this world. He developed himself despite the fact that he's not so educated. But he's an uncommon personality and he thinks very fast. Kò sí tí Gbenga ẹ wo èdè tí Gbenga Adeboye ń sọ lẹ́nu. Èdè tó strange sí some people in the city ni. Ìyẹn bẹ́ẹ̀. Bàbá tó bí Gbenga Adeboye bí wòlíì la lè pè, tó jẹ́ pé bàbá yìí gan ẹ̀fẹ̀ tí ń bẹ lára rẹ̀ lásán ó tó Gbenga Adeboye ṣe rẹ́kọ̀dù bí 40. Ìlú tá ti bí ìlú Ọdẹ Òmu ni wọ́n ń pè. Ìlú Ọdẹ Òmu náà ti bí Gbenga Adeboye. Ọdẹ Òmu èyí ní í ṣe pẹ̀lú Mọdákẹ́kẹ́. Èmi àti ìlú Ilé-Ifẹ̀ ní Gbenga Adeboye ti kàwé. Ìlú Ilé-Ifẹ̀ ní Gbenga Adeboye ti kàwé. Ayé sọ pátápátá lọ́pọ̀lọpọ̀ lè mọ̀ sọ. Kì í sì ṣe ìgbà tó dé ìlú Èkó ló ti jẹ́ ẹni tó jẹ́ pé ó lámìlaka nínú ká sọ̀rọ̀. Ẹ wo èdè Ọ̀yọ́ tí ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ lẹ́nu. Tá a bá sọ nílùú Èkó yóò mú kẹ́lòmíì ó tiẹ̀ rẹ́rìn. Tí Gbenga Adeboye bá wà láyé báyìí nínú kó ti nílé tó 8 ní banana. Torí pé kí ni kì í sùn. Èyí tó bá ṣe lánàá ọ̀tọ̀ ni. A ti jọ sùn lórí ibùsùn kan rí nílùú London.
ìyẹn olóògbé Gbenga Adeboye tí ó sùn báyìí tèmi náà ó sùn tí bàbá wa Ọ̀làdún Ọ̀wọ̀ tá a ti jọ wà nínú yàrá kan náà rí Gbenga Adeboye ó jí mi báyìí ó ní bí bàbá yìí sì ṣe sùn báyìí èèyàn lè mú nǹkan kan yọ nínú oorun rẹ̀ ó rí pé ìhanrun ni nígbà tó bá wá di ní ọjọ́ kejì bóyá lọ ṣe MC níbì kan ni èmi ó tẹ̀lé ní lèmi máa bá a sa owó bàbá ọmọ ó wà nílùú London òun ni ó gbé wa lọ sí agbọ̀n Gbenga Adeboye láì ní ìrò tẹ́lẹ̀ bàbá òun la fi ṣe ẹ̀fẹ̀ lónìí o ìyún Orlando a ní gbogbo téèyàn máa ń ṣe nílé ayé ẹ̀yin èèyàn ẹ wá nǹkan fìdílé o bẹ́lòmíì bá ti jẹṣu lọ́sàn-án lóru náà yóò tún máa jẹṣu yóò wá máa ṣe hàn kò sí ní tí Gbenga Adeboye ò lè fi ṣẹ̀fẹ̀ bóyá àwọn irú ẹ̀fẹ̀ báyìí ó kọ́ wa ní bá a ṣe mimic yóò ní àbúrò mi yà lọ tí n bá lọ sórí rédíò ní Ogun State yóò kàn déédéé pè mí láì bá mi sọ tẹ́lẹ̀ á ní ó sì mí ń pè ọ́ mo ti sọ fún ọ pé gbogbo talent tí wọn náà bá ní lò ó lè kọjú ó lè bọ́ sí orí microphone kó mọ ní ẹ̀yìn èèyàn wa orí ètò Gbenga Adeboye láwà báyìí yóò sọ̀rọ̀ lọ yóò kí wọn lọ́tún á ní àwa tá a wá sí orí rédíò lónìí àtó márùn wàá wò pé kílẹ̀ gbọ́n ìfẹ́ dánwò báyìí ó sì èmi rẹ̀ péré la sì jọ wà lórí rédíò á ní ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ bá mọ àwọn mẹ́ta tí a tún jọ wá ẹ̀bùn bẹ fún yín yóò kàn fi tí kò mí ní tí sáwọn èèyàn kúkú rí wa nínú ilé yóò ní ń pé wọ́n kí yín ń pé kí wọ́n kí yín ní kọ̀ọ̀kan bí wọ́n bá sì ti kí yín ní kọ̀ọ̀kan ẹ mọ̀ ẹni tó bá wá mọ ẹni tó sọ̀rọ̀ ẹ̀bùn wà fún lórí ètò àwọn èèyàn wà tẹ́tí sílẹ̀ gan-an kẹ́lẹ́ mọ́rú talent yóò fi tí kò mí létí lágodo rédíò tàwa a ní àbò mi kí àwọn èèyàn ohun ìyaníwẹ̀ ni kò fi kí wọn o lójijì tó ní mà èmi náà wà bẹ́ẹ̀. ẹ̀yin èèyàn wa tẹ́ wà ní ẹjọ́ kò mọ́mọ́ kí yín o ẹ má dá ọ̀bẹ̀fẹ̀ lóhùn ọmọ tọ́lárì fín ni yóò sì bá mi gbè lónìí. àdákẹ́ àwọn kan kọ sílẹ̀ wọ́n ní ìyaníwẹ̀ náà ń bẹ ní rédíò tó bá tún yá tún fetí kò mí létí á ní àbó mi ó ṣe bí pàkázùmọ̀ èmi náà tún wá bẹ̀rẹ̀ rẹ̀ ìṣe Gbenga Adeboye ìwọ èmi ò lè wà mí ìkéwọ̀ kan máa bó wa àbí òye ń sìn tó mọ̀ pé mi kàwé ìṣe tó bá tẹ̀ fẹ́ introduce mi pé kí n kí àwọn èèyàn wàá sọ pẹ̀lú respect ni èmi pẹ̀lú ẹ̀ ò sí nínú ọ̀wọ́ àbí òye ń sìn nígbà tí a ní tó bá wọn. a ní ẹ̀yìn èèyàn wa mo ti dá àwọn méjì tí kí yín nínú àwọn tí àjọ wá sí agodo lénìí ẹ̀dá ọkọ̀ wọn tẹ̀ bá fẹ́ jẹun àwọn èèyàn ní ìyaníwẹ̀ àwọn kan ní pa kásùmù lọ́lọ́kan òjò kan. That is the kind of person Gbenga Adeboye is. You will bring out the best in you and if by doing that nípa ṣíṣe lè táwọn èèyàn bá pè ní wòlíì ẹ jẹ́ ká gbà pé wòlíì ni ṣùgbọ́n yí pé bóyá agbára ayé kan èmi ò rí náà rí ẹ̀dá bẹ́ẹ̀. Gbenga Adeboye can look at you and do some prophecy and it will come to pass. Ó lè wọ̀ pé wọ ọ̀gbẹ́ni yìí láti bí 20 ọdún ló ti ń ṣeré orí ìtàgé táyé ọ̀mọ́ iṣẹ́ oníṣẹ́ ló ń ṣe. Ta ni ò mọ̀ pé ẹni tó bá ń ṣiṣẹ́ kan ní bí 20 ọdún táyé ọ̀mọ́ ó yẹ kó wà ní ìṣe. bẹ́ẹ̀ni lóríṣiríṣi bẹ́ẹ̀ and it will coincide in that angle people might call him a prophet. I think a better word is to call him a prophet. Anjanu is too calm. He's not he came into this life and he tapped into it and he demonstrated. Kò dìgbà téèyàn bá pẹ́ ní ayé ẹ wo olùgbàlà tí gbogbo wa ń sìn gan 33 years ló lò lé ayé. Dòní ni gbogbo àwọn èèyàn sábà bí ẹ̀ ànábì wa Muhammad bóyá 62 àbí kìíní kan lòun náà lò títí láíláí la gbọ́dọ̀ dárúkọ ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ká mọ́ ṣe sára sí. bẹ́ẹ̀ náà ni Gbenga Adeboye within the short period of him passing through this world he left an indelible mark on the path. Gbenga Adeboye wà ní ayé wàláì aṣíwájú Bọ́lá Ahmed onímọ̀gbà tóun fún ní 1 billion tàbí kó fi lé tọrọ torí ó mọ tóun lè sọ
tí ó lè mú kí bàbá yìí rẹ́rìn kó mọ róòlù lórí Rẹ̀mí Tinubu títí débi pé yóò sign anything fún Gbenga Adeboye. He's blessed. He's blessed. A well blessed person. Kì í ṣàjọ̀nù rárá. Wow, ẹ ṣeun gan bàbá. Sinimá tí ẹ jọ ṣe tó ní kó lọ lé kó lọ mú aṣọ tí wọ́n fẹ́ràn jù wá yẹn. Bàbá, ǹjẹ́ ṣé wọ́n ti mọ̀ pé àwọn máa dolóògbé ni kó tó di pé wọ́n ní aṣọ yìí gangan? Torí gẹ́gẹ́ bí ẹ ṣe ń sọ ń sìn, àwa rí wọn gẹ́gẹ́ bíi pé wòlíì. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé wòlíì máa ń rí nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Gbenga Adeboye náà, àwọn náà máa ń rí àwọn nǹkan tó jẹ́ pé wọ́n lè sọ nǹkan míì tó jẹ́ pé nǹkan yẹn máa padà ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Ǹjẹ́ ṣé kó tó di pé wọ́n ṣe sinimá yìí tó fi pọn dandan pé àwọn máa ṣe inú sinimá yìí, ṣé wọ́n ti mọ̀ pé àwọn máa kú ni? Olóòtú, ṣẹ́ni tí iṣẹ́ tí orí bá rán yàn tó bá jẹ́ òun lèèyàn yàn láàyò, Bẹ́ẹ̀ni. a lè pe irú òjíṣẹ́ bẹ́ẹ̀ ní òjíṣẹ́ Ọlọ́run. Mo sọ fún yín pé òǹkọ̀wé kan tó làmìlàaka ni Rotimi Makinde. Àwọn tá a jọ lọ iléèwé, bóyá iléèwé girama àbí iléèwé polytechnic university, wọ́n á sọ fún yín pé látìgbà tèmi ti wà níléèwé ni mo ti máa ń kọ ìtàn. Nígbà tí mo dé inú agbo òṣèlú pàápàá, ọ̀kan gbòógì ni mi. I don't have a press secretary. I write myself. I write in a satirical manner. I write in a philosophical manner. My writing is very predictive for anybody láti mú tiẹ̀ ń bẹ̀. Èyí tó máa bá èmi gan wí, èyí tó máa bá ẹnikẹ́ni wí. People might describe me as being focal. No. And even if they say I'm being focal with my pen or whatever, go and check it. Bola Ige too was very focal, and he get to his destination. Bàbá ò kú ní rèwerèwe tí kì í bá ṣe irú ikú tí wọ́n padà fi ṣe àfà. He remain focal, and those of us that are focal, àwa tá a bá jẹ́ ẹni tó jẹ́ pé ó máa ń sọ̀rọ̀ tàbí ń kọ̀wé, go and check it out. We are not corrupt, and we face fact. Mo máa ń ṣọ́ra ni tó lè bà mí lórúkọ jẹ́ lọ́tún tàbí lósì. Mo máa ń ṣọ́ra fún ni. Tá bá gbé fìmí ṣe alákòóso owó kan, how to do it diligently, mo máa ń challenge ara mi because mi fẹ́ kí wọ́n jèrè ọ̀rọ̀ lára mi. So most people that are focal, go and check them. They are not corrupt. That's number one. Number two, eré tó ń tọ́ka sí èmi ni mo kọ́, and it is full of philosophical, very predictive. Kí arákùnrin tó máa wà lórí ìdùbúlẹ̀ àìsàn kó tún sọ pé òun fẹ́ ṣe bẹ́ẹ̀, òun ló yé o. Èmi tí mo kọ ìtàn tó jẹ́ pé ẹnìkan nínú eré ọ̀hún pàápàá, ó ń láti kọ́kọ́ dàbí ẹni wípé wọ́n túfọ̀ rẹ̀ kó tó di kókó. Ẹ rí i pé nínú ìtàn Gbenga Adeboye kọ́kọ́ dàbí ẹni wípé àwọn èèyàn gbà kó ti kú kọ́lọ́run tó ṣe. Bẹ́ẹ̀ náà ló ṣe wà nínú ìtàn yìí. Èmi tí mo kọ ìtàn yìí, tọ́lọ́run tún gbé mi pàdé ẹni tó tún dàbí wòlíì náà tó ń sọ wípé a sọ báyìí. Èmi kọ́ ni mo pàṣẹ fún ní ìmọ̀nú kọ́ńbọ̀dù rẹ̀ kó tó di wípé ó sọ pé dànsíkì. And when he passed on, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ nípa ikú ẹ̀ nínú ìtàn yìí láti kọ́ o, tó ń gan kópa ń bẹ̀ o. Tá a wá rí oríṣiríṣi àhesọ tán ní àwọn kan wọ́n lọ ń bá ìyàwó rẹ̀ lẹ́yìn. Ó wà nínú ìtàn yìí náà. Ó wà nínú ìtàn. So a good story must be full of philosophical and predictive in manner. Ìyẹn ẹni tí Ọlọ́run bá fi rán o. And I'm saying it loud and clear. Ẹ lọ wo sinimá ẹnìkan ò láyé láti bẹ̀rẹ̀. Ẹ lè mọ ibi tí ó wò sí. Ẹ lè mọ ibi tó máa wò sí. That was when story was story. Unlike now tó jẹ́ pé wàá kí sinimá kan bọ̀, wàá ti mọ̀ pé lágbájá máa pàdé lágbájá máa ṣe, ó máa yẹn làkàṣègbè lásìkò àlè, all sorts of things. That is a clear divorce from whom the God sent to be a writer. I'm coming. I'm still very much in the industry. And like Jina, the men will be separated from the boys when I come out. Wow. Yes, I'm not leaving the industry. Odò tó bá gbàgbé orísun ẹ̀ ó máa gbẹ̀ni. Kò sí bá ṣe lè sọ ìtàn Rotimi Makinde ká máa fi eré orí ìtàgé sí. I am a force to be reckoned with. I'm coming with a story that marketer will beg. The marketer will beg to sell such story. It's coming.
Wow. I don't just come out. Ó dàbí èèyàn bí Ọláìyá. Igwe. He doesn't just produce movie. Bẹ́ẹ̀ni. Ọmọbìnrin kan náà tún wà tó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn sinimá kan Kàfílátù Kàfídípẹ̀. These are writers I respect. Not, I have the resources to be producing movies every month. I am not boasting about that. But Ọlọ́run ò bá fi rán mi, I don't just put my pen or put my face. They may call it pride. I don't just put my face on any Dick and Harry movies. Any cinema tá à ń sọ yìí, Ọlọ́run ò ṣe bí. God was the one that ministered into my brain to put it down. And it was fall in line. Ó sọ nípa ìgbé ayé Gbenga Adeboye. Ó sọ nípa kí ló máa ṣẹlẹ̀ láàrin ọ̀rẹ́ àti ìyàwó rẹ̀ nígbà tó bá jáde tán. Ó sọ aṣọ tí wọ́n máa fi sí lójú ayé rẹ̀ ló náà rí. Ṣé mi wá mo ṣe ni? Ọlọ́run ni. Ọlọ́run ni tí ò kí ń ṣèyàn. Ẹ lọ wo sinimá Aṣọ Iyì tí mo ṣe. Aṣọ Iyì, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọkùnrin tó wà lóde òní à ń gbàsọ ẹ̀tẹ̀kẹ́ lomi ò ní mọ ibi tó ti fara kásá. A máa lọlé aládùúrà, a máa lọlé aláwo, iṣẹ́ wọn ò lọ déédéé, òun sí lọ́ọ̀yà kò bọ́ sí. Ó dẹ̀ lè jẹ́ pé ìyàwó tó gbé sílé. All he needs to do is to be submissive to the wife. Kì í ṣe pé kó kúnlẹ̀ síwájú ìyàwó, ọ̀pọ̀jù ìyàwó rẹ̀. Ẹ lọ wo Aṣọ Iyì. It's a philosophy that I preach in that movie. Aṣọ Iyì, ẹlòmíì nílé ayé ẹ̀ a máa ní ìyàwó òun ló ń ṣe òun, ìyá òun ló ń ṣe ohun tó kàn yẹ kó ṣe ni pé kó ṣètàjú ìyàwó ẹ̀. Kó sọ ìyàwó rẹ̀ di Aṣọ Iyì. Your mere moving with a particular woman ó lè mú kí nǹkan tó ti dáa kó má dáa mọ́. Your mere sleeping with a particular woman ó lè fà ẹ́ sẹ́yìn ó sì lè sọ ẹ́ di èrò ẹ̀wọ̀n. Ẹlòmíì ìyàwó ẹ̀ ló yẹ kó sọ di Ọlọ́run. A prayer said by somebody that loves you can open many doors for you. That is what some of us don't know. And when we use story to explain this kind of a thing, that was what I did. That was my attempt nínú Aṣọ Iyì. Nínú eré Aṣọ Iyì, mo jẹ́ agbẹjọ́rò. Mo fẹ́ Bímbọ́ Ọ̀sìn sílé. Mo sì ń fìyà jẹ Bímbọ́ Ọ̀sìn. Títí mo wá ń lọ sí ilé ẹjọ́. Ẹjọ́ tí ò tẹ́jọ́. Kódà ẹni tó ṣẹ̀ṣẹ̀ sìnjọba tán yóò mọ̀ gbé mi lulẹ̀ ń kóòtù. Ó wá dàbí ẹni wípé ayé ń ṣe mí. Mo wá ní ọ̀rẹ́ kan tó mú mi lọ sílé babaláwo lọ́tọ̀ tó mú mi lọ sílé babaláwo ṣe gbogbo oògùn táwọn yẹn náà ń ṣe kò bọ́ sí. Bí mo ṣe jáde nílé babaláwo lọ́jọ́ náà èmi àti ọ̀rẹ́ mi ẹni tó jẹ́ ọ̀rẹ́ mi lọ́jọ́ náà nínú sinimá òun ni Ọláìyá Igwe. Làwa pàdé ọmọbìnrin kan tó gbé aṣọ lórí mọ́tò wa ń tàǹkárá. Ìbínú pé bàbá tí a lọ bá mo rò pé tí yóò ti ń ṣoògùn fún mi gbogbo ohun tó ṣe náà kò kúkú ṣiṣẹ́. Ó ní màmá òun ìní ẹjọ́, ó ní màmá ṣe kinní kan pé kò ṣiṣẹ́. Mo kàn mú aṣọ ọmọbìnrin òun ń tà ọmọ bí ọmọ ọdún 15. Mo kàn yí sínú kọ́tà mi nínú eré ìtàgé. Ǹjẹ́ mọ̀ wípé ọmọ yẹn bá so mọ́ mi lásọ. Nílọ làwọn èèyàn bá bò mí. Èmi tí mo sì wọ kóòtù tí mo dúró gbagba. Nílọ àwọn èèyàn sọ pé ẹ̀yin ọmọ yìí jẹ́ ọmọ kí ló burú nù pé gbé tíré lórí aṣọ yín lórí mọ́tò yín ṣé kinní kan àkọ́dá ojú pẹ̀lú bójú ṣe tì mí. Bá gba 3 nínú aṣọ tó já sínú omi bá sanwó ẹ̀ fún. Aṣọ yìí ni mo fi sínú mọ́tò mi. Nínú mọ́tò nígbà mo délé ìyàwó mi bá rí. Ṣé ìyàwó mi mo sì máa ń lò bí ìlò ọ̀bùnrin ló bá rí aṣọ òní máa bá mi fọ mọ́tò ló bá sílẹ̀kùn ló bá rí aṣọ 3. Baálé mi àǹkárá ó mọ̀ ra àǹkárá wálé kò mọ̀ sí irú ẹ̀rí ló bá gbé wọnú yàrá rẹ̀ ló bá wá bá mi. Ó ní ẹ má gbàgbé aṣọ 3 sínú mọ́tò. Mo ní nìkíní ìbá yọ sí mi lọ́kàn bá kó sì máa wo ìwọ ni mo ra aṣọ fún o. Ẹni tí ń ra aṣọ fún rí. Èmi lè ra aṣọ fún. Ló bá gbé ẹ̀mọ̀ sí o. Ló bá kúnlẹ̀ ló bá wọnú yàrá rẹ̀ lọ. Ló bá dojú kọ jíǹgì. Ọkọ mi ra aṣọ fún mi. Àjẹkù ti yí padà nù o. Ọlọ́run ọba ẹlẹ́dàá mi mọ̀ jẹ́ kí irú èyí kó tẹ̀síwájú nù lé o ká mọ̀ rí jà mọ́ o. Mọ̀ bá ń kẹ́ lọ́nà kìíní, mọ̀ bá ń kẹ́ lọ́nà kejì, mọ̀ bá ń kẹ́ lọ́nà kẹta. Ọlọ́run bá sá mi sí ntárábìnrin òsè. Nígbà tó dijọ́ kejì tí mo délé ilé ẹjọ́. Ilé ọ́fíìsì mi tiẹ̀ ni mo lọ. Ní Shell Petroleum bá gbéṣẹ́ wá. Ó ní ìwọ lọ́mọ bá wa mójútó gbogbo ẹjọ́ tá a bá yín bí o. Wọ́n ti ìbọ́lẹ̀ NNPC náà tún gbé tiwọn wá. Wọ́n ti ìbọ́lẹ̀ Julius Berger náà tún gbé tiwọn wá. Owó ìwá dé
wàláhì tàlá ìsúnmọ́ bí láì àṣẹ ń bẹ lánàá ìyàwó mi mo wá ń dààmú ara mi mo ń lọlé aláàfáà mo ń lọlé aládùúrà ó dàbí ẹni pàdúrà ò gbà ó sì jẹ́ pé ohun tó yẹ kí n ṣe ni kí n ṣètọ́jú aya mi. Púpọ̀ nínú àwọn ẹ̀dá nílé ayé a máa ń sọ ìyàwó wa di aṣọ ẹ̀tẹ́. Ẹlòmíì ò mọ̀ yí pé orí tí ìyàwó gbé sórí nínà lásán lè mú kí àdúrà èèyàn mọ́ gbà. Ẹlòmíì ò mọ̀ yí pé ṣíṣe sìná àṣehàn pàápàá lójú àwọn ìyàwó wa ó lè mú kí àdúrà kó mọ́ gbà. So onímọ̀ọ́sẹ̀ pé sinimá nínú aṣọ yìí I don't just write. I write philosophically. I write to teach. And a good story must be informative, must be educative, and you must be a teacher in your writing. If it is commercial, nítorí commercial ni èèyàn ṣe fẹ́ ṣeré orí ìtàgé. Ọ̀pọ̀lọpọ̀ wa yìí mọ sinimá tá a lè ṣe tó jẹ́ pé tẹ́ ẹ bá gbé dé National Theatre, àwọn èèyàn wọ́n ṣubú lura wọn láti wọ̀. Of what benefit is a film that never live after you? Everywhere I go, people will remember one film or the other that Rotimi Makinde have done or participated in that changed their life. And that's the kind of person, that's what differentiates me in anything I do, including in politics. I see myself as a game changer in politics. I see myself that if I don't do unto people or give back to the society, I will pay dearly for it. Look at the way I am. It's not by my power. Many don't even know. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ò tiẹ̀ mọ̀ pé ó ti lé ní ọdún 11 tí mo kúrò níjọba. Kí ni mo ṣe tó mú kí n wà relevant? Kí ni mo ṣe tí ò jẹ́ kí n wà lórí stroke? I don't know, but I'm a giver by excellence. I make bold to say ní community ibi tẹ́mi ti jáde ní ìlú Ilé-Ifẹ̀ o. Bàtà tí mo bọ́ sílẹ̀ nínú ìṣèjọba láàrin ọdún 4 tí mo lò, ẹni tó bá kẹsẹ̀ bọ́ yóò fẹ́ jẹ́ òfàṣẹ́sì. Níbo ló ti fẹ́ bẹ̀rẹ̀? How many of them after me or before me have a record to say they can count at least 100, ọgọ́rùn-ún ẹgbọ́ directly látọ̀nù mi, more than 100 tó fi mọ́tò tọrẹ fún. Even after I left government, I continue to pay some people's school fees, tí mo fún ní scholarship. I can talk about 100 that I gave job. There is no women leader, there is no youth leader that I didn't provide with mobility. This is the way it should be. When you are in politics and you are a giver, in many ways, Lord for Mama bless you. And that explains why in the reason, even when I try to renew my service and I couldn't get it, I get going. I took it lightly. We create better days ahead. And that's the way it is. Téèyàn bá ti ní ayọ̀ ọkàn, kò sí ìṣòro kan tó lè mú kí ẹ̀dá kó ṣubú. Ẹ ṣeun gan bàbá. Àwọn sinimá tí ẹ ṣe, ǹjẹ́ ṣé àwọn olólùfẹ́ yín ṣé wọ́n yìí lè bá pàdé látùtù? Mo lérò pé àwọn mi ò ṣe agreement pẹ̀lú any marketer that totally iṣẹ́ yìí ó jẹ́ tiyín. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ mi sì wà níbi YouTube. Irú ẹnìkan ò láyé, Ọlọ́run ò ṣe bí ènìyàn ló burú jù. Ọjọ́ ẹ̀yẹ, ta ló mọjọ́ ẹ̀yẹ? Ìtàn náà tún nìyẹn. Ọlọ́jọ́ ẹ̀yẹ máa rí o, rárá ṣẹ̀ṣọ̀, àgbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Nínú sinimá yìí ni òṣèré Láídé Bákàrè ló ti gba àmì ẹ̀yẹ, ẹnu mi gbà á. Nínú sinimá Ọjọ́ ẹ̀yẹ, I discover her talent as a feature in Ọjọ́ ẹ̀yẹ as she was voted as the best upcoming actress. The glory is to God, even if it is not given to me. Today, Ọjọ́ ẹ̀yẹ remain. Kò dẹ̀ sí bó ṣe yẹ kó kọ ìtàn rẹ̀ torúkọ èmi Rotimi Makinde ò ní sí nínú ìtàn rẹ̀. She's an actress I respect so much. Very humble, and I always feel proud when I see her growing in the industry. I respect everybody in the industry. Mo jẹ́ nìkan tó máa ń bọ̀wọ̀ fúnyàn dáadáa. Bó tilẹ̀ wù kó jẹ́, mo máa ń bọ̀wọ̀, kì í ṣe ọjọ́ orí. Màá máa bọ̀wọ̀ fún èèyàn bíi Múkàrè, ọmọkùnrin kan tó jẹ́ pé mo rí pé òun ló jẹ́ kí n máa pàdé ìlú dé eré orí ìtàgé, bó tiẹ̀ jẹ́ pé Wáyídì Jàgbéadé ló jẹ́ kí n já ewé àkọ́kọ́ nínú eré orí ìtàgé. Ọ̀kan gbòógì ni Múkàrè nínú ìtàn mi.
lọ́lọ́kan òjọ̀kan. Wow, ẹ ṣeun gan. Bàbá, gẹ́gẹ́ bí nǹkan tí ẹ ṣàlàyé fún wa àti pé ohun tó ṣẹlẹ̀ nínú eré tó gbẹ̀yìn tó dàbí pé olóògbé Gbenga Adeboye tí wọ́n ṣe, ẹ̀sùn kankan bẹ̀ ẹni nínú sinimá yìí gangan wọ́n túfọ̀ wọn kó tó di pé wọ́n padà dolóògbé kankan nínú sinimá yìí kankan bí ẹ ṣe ṣàlàyé. Bẹ́ẹ̀ náà ló tún wá rí bẹ́ẹ̀ lójú ayé táwọn èèyàn ti ń gbẹ́gbẹ́ Gbenga Adeboye ó dolóògbé. Bàbá, nígbà tí wọ́n kọ́kọ́ túfọ̀ wọn yẹn lálàkọ́kọ́ ni pé wọ́n ti dolóògbé. Bàbá, kí ni nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn gangan? Mi ò ní lè tú púpọ̀ jù torí pé ohun tó pamọ́ ó yẹ Ọlọ́run. Bẹ́ẹ̀ni. Èmi ò mọ bí ìtàn Gbenga Adeboye ó ṣe rí nígbà tí mo kọ́ nínú ìtàn yẹn pé ọ̀kan lára àwọn òṣèré nínú eré Ọlọ́run òṣèbí wọ́n gbọ́dọ̀ túfọ̀ rẹ̀ nínú sinimá ọ̀hún kó tó di wípé ara rẹ̀ lè yá. Ìdí abájọ a gbọ́dọ̀ mọ tú. It was a mere coincidence that I will say that in the aftermath, after the shooting of the iṣẹ́ yìí, Gbenga Adeboye wọ́n kọ́kọ́ túfọ̀ rẹ̀ débi wípé ó bà ọ̀pọ̀lọpọ̀ nínú jẹ́. Wákàtí náà ó lè mọ́ pọ̀ o, ṣùgbọ́n ilé ìṣẹ̀lẹ̀ tó jẹ́ pé òun fúnra ẹ̀ tún wá láǹfààní láti máa sọ wípé ó sọ bọ́yọ̀ òun ṣe rí, ó sì sọ ohun tó jẹ́ kàyéfì tó mú kí òun tó padà wá sílé ayé. Ó ní ibi tóun lọ lòun dojúkọ. Ó ní nígbà tóun padà délé ayé lòun wá rí wípé bọ́mọ ìyá bá lè ṣe yìí àfi kán máa bóun yọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa ń ṣẹlẹ̀ sí wa nílé ayé ó máa ń fi ìrírí ọ̀pọ̀lọpọ̀ nǹkan hàn wá. Nígbà tí èmi gòkè nínú òṣèlú, gbogbo ayé ló ń fẹ́ mi. Nígbà tó tún rí bó ṣe rí ni mo tó wá mọ̀ yìí pé ọmọ aráyé kì í yàgò fẹ́lẹ́sìn àná. Mo wá mọ ẹbí, mo wá mọ̀ ọ̀rẹ́ tó jóòótọ́. Mo tẹ̀ wá mọ̀ pé ayé ó pé ìgbà tí ọwọ́ bá mọ́ a rí èèyàn rẹpẹtẹ. Ó lèmi ṣe máa ń sọ fún gbogbo àwọn tó wà lórí àlééfà lẹ́nìí, ò bá jẹ́ gómìnà, ò bá jẹ́ president, kó mọ̀ rántí pé ìgbà ò lọ bí òréré. Ó sì láǹfààní àti wà nípò láyé ń kí ọ up lágbájá, up senator, up rep, up councillor, up chairman local government, up assemblyman. Bó o bá tún ti kúrò tán, orin wọn ò tún yí padà. Yóò tún yí padà, wọ́n wà máa tutọ́ sí ọ lára. Ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣe yẹ̀yẹ́ irú wa yìí báyìí. But if you are the type tó ní second address, you will not bother. Ìtàn yìí kàn jẹ́ àròsọ pátápátá lèmi fi kọ ìtàn. Ìmísí Ọlọ́run ó wà pẹ̀lú mi nígbà tí mò ń kọ ìtàn yìí. Coincidentally, it coincide with the true story of what happened to Gbenga Adeboye that I cannot, èmi fúnra mi ò lè interpret why it happens to him. But I remember nígbà tí olóògbé yìí kú, bí àwọn èèyàn tiẹ̀ sì lè máa sun ẹkún tó, I brace up to the challenges. Went to his house, I don't want to take glory for it. Was involved in the renovation of some certain thing and changing of furniture in his house and point to Gbenga Adeboye kì í ṣe ní ká máa gbé pamọ́. Ẹ ṣe báyìí ní kẹ́ ṣe báyìí ní kó kọrí irú pósí báyìí ní ká fi ṣe here and there. Because I was the secretary of that committee, nobody can take that off me. Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀. Ẹ ṣeun gan. Bàbá, gẹ́gẹ́ bí òṣèlú tí ẹ ti fìgbà kan ṣe, kí ló fà á tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú tó wà ní ìlú tí a wà yìí, lọ́wọ́ òsì wa wọ́n á fàgbàdo síbẹ̀, ọwọ́ ọ̀tún wọ́n wá fi ọwọ́ yẹn wọ́n á fi máa lé adìyẹ kúrò pé kó má bàa rí àgbàdo yẹn jẹ. Wọ́n wá sọ pé ayé democracy la wà. Bàbá, ọ̀rọ̀ yìí mo ti rò sọ́tún ní pé ìgbà tí wọ́n bá nílò aráàlú ló máa ń jáde ló máa wò pé àwọn fẹ́ ṣètò yìí, àwọn fẹ́ ṣe báyìí. Tó bá wá débi tó ń lọ gangan, wọ́n wá yẹ̀gẹ̀rẹ̀, á wá dín pé àwọn ẹni tá a ti ń rí tẹ́lẹ̀
a lè rí wọn mú bàbá kí ló dé tó rí bẹ́ẹ̀ gangan. ṣe rí our populace, our citizen, bẹ́ẹ̀ni. I would want to say we are the architects of our problem. God gave us some certain rights. Àwa la lò dáadáa. Aláǹfààní lọ́dún mẹ́rin láti lọ dìbò fẹ́ni tá a bá fẹ́. Àwa yìí náà la máa gba kọ́ọ̀pù, la máa gba káàpù, la máa gba t-shirt, la máa gba owó lọ́jọ́ ìdìbò. Tá a máa kọjú sọ̀hún, tá a máa dìbò fẹ́ni tí ò tọ́. Àwa yìí náà ni o. Inú mi dùn pẹ̀lú àfiwé tí mo gbọ́. Tí àwọn tó bá jẹ́ àwọn tó súnmọ́ mi dáadáa, mo ti ṣe àpèjúwe tó jọ báyìí láìpẹ́ yìí. Mo fi orílẹ̀-èdè yìí wé adìyẹ. Àwọn èèyàn mo fi wọ́n wé adìyẹ. Mo fi àwọn olóṣèlú bí ẹni tó dúró sẹ́gbẹ̀ẹ́ adìyẹ tó wá mú ìyẹ́ kọ̀ọ̀kan ń tú kúrò lára adìyẹ. Ìyẹ́ ó wọ́n èyí tágbára rẹ̀ ò ká láti tú, ó fi pláyà yọ débi pé adìyẹ yìí wá ní ìhòòhò tí ò sí nǹkan kan. Ẹ̀jẹ̀ ń yọ lọ́tún, ẹ̀jẹ̀ ń yọ lósì adìyẹ yìí. Ǹjẹ́ mọ̀ yìí pé adìyẹ yìí bí ó ti pẹ̀lú ìnira ó lè mọ̀ kú o. Àìwá kú rẹ̀, ẹni tó yọ ìyẹ́ kúrò lára adìyẹ yìí tó bá tún mú ìgbàdo ní kọ̀ọ̀kan tí ń jùlẹ̀. Ǹjẹ́ mọ̀ pé adìyẹ yìí ó mọ̀ tẹ̀lé. Bẹ́ẹ̀ni. Kí nìdí tí adìyẹ yìí fi wá tẹ̀lé ẹni tó ṣèkà fún tó báyìí? Ẹ fi ẹni tó ṣèkà yìí kẹ́ ẹ fi wé ẹni tó wà lórí àlééfà tí ò ṣe tó yẹ kán ṣe. Ẹ fi àwọn ìyẹ́ tí wọ́n ń yọ kúrò níbi adìyẹ yẹn, ẹ fi wé ohun tó yẹ kí wọ́n ṣe. Ó yẹ kí wọ́n ṣe náà, wọ́n yọ kúrò. Ó yẹ kí wọ́n ṣe omi, wọ́n yọ kúrò. Ó yẹ kí wọ́n ṣe security, wọ́n yọ kúrò lára. Ó yẹ kán ṣe oúnjẹ bọkutu, wọ́n yọ kúrò. Ètò ẹ̀kọ́ ọ̀fẹ́, wọ́n yọ kúrò. Ó wá wà ní kólóbó. Síbẹ̀ lẹ́yìn tí despite the deprivation of the essential services needed to move our society forward, yet ẹni tó ṣe yẹn, people still go out to go and cast their vote. It is just a demonstration that despite all that, àwọn èèyàn tó ń tẹ̀lé wọn gọ̀rọ̀rọ̀rọ̀rọ̀. Ẹni tó wá tó jẹ́ pé ó ṣaṣojú yín láàrin ìgbà tó ṣaṣojú yín yẹn gbogbo ẹ̀kọ́ kan tẹ́ bá rí bóyá wọ́n fẹ́ sọdún iléyá àbí wọ́n fẹ́ sọdún kérésì tó bá ti fún yín ní ráìsì ẹ̀jẹ̀ ráì tó bá ti àti bẹ́ẹ̀ Abuja to his base, Abuja to Lagos kò ní wá sí society yín. Ṣùgbọ́n ẹni tó fún yín lélẹ́yìí tó fún yín ní tọ̀ ẹ̀ ní kà sí. And that is why I will blame the electorate for all this. And lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ló wá yà mí lẹ́nu mo wá jókòó mu tiẹ̀ wá wò pé ṣé kéèyàn ó ṣe dáadáa tó wà nínú ẹ̀ṣẹ̀ níwájú ènìyàn ni àbí níwájú Ọlọ́run. Is doing good a demerit in the eyes of your creators or man? Mo wá rí i pé nínú ènìyàn kéèyàn ó ṣe dáadáa níwájú ènìyàn a máa fa ìlara. Kéèyàn ó ṣe dáadáa níwájú ẹ̀dá ó lè mú inú níbí ni pọ̀ sí. Ṣá lè ṣe dáadáa fún gbogbo èèyàn lẹ́ẹ̀kan náà is very difficult. But in the eyes of your creators, meaning you have to please your God and forget about what people say. Human beings are born to be envy. They are born to complain. But when you do things that pleases your God, He will bless you in many ways unknown to you. So majority of the sin tá à ń rí ní society wa ọwọ́ ẹ̀dá ló wà. Àwọn èèyàn ò ní béèrè pé kí lẹ́nìkan ti ṣe rí kó tó dédé òṣèlú. Somebody who has never ìdí ìbò mi ò kí ń pọ̀ jù báyìí ẹ forí kì mí. Ẹ tẹ̀síwájú. Somebody who has never been involved in any service oriented. Ẹni tí ò gba payslip rí, ẹni tí ò ṣiṣẹ́ nìkan tó kàn ṣáà dúró pé ìjọ kan ṣá agbára òṣèlú ò dọ́wọ́ mi, agbára òṣèlú ò dọ́wọ́ mi, agbára òṣèlú wá dọ́wọ́ ẹ̀. Nígbà tágbára òṣèlú bá wá dọ́wọ́ ẹ̀ yóò kọ́kọ́ kọ́lé, yóò ṣe fúyàwó, yóò ṣe ṣọ́ọ̀bù fúyàwó ẹ̀, yóò ra mọ́tò fúnra ẹ̀. Kódà ó lè ra mọ́tò bíi 4 sílẹ̀ pé ọdún 4 ìní ni màá tó bẹ̀rẹ̀ sí mọ́ lu eléyìí. Òun ni ó kọ́kọ́ gbọ́. But when somebody
who has always been a giver, somebody tó lámìlaka, ẹni tó jẹ́ pé òun fún rẹ̀ passes through the terrain tó mọ bí ó ṣe ń dùnyàn. Wà láìtàlà olóòtú ebi ti pa mí rí o, mo mọ tí mo lè ṣe tẹ́bi òfin ní pẹ̀dá o, mo ti ṣe awakọ̀ rí o, mo mọ tó yẹ kí n ṣe tó jẹ́ pé mo fi lè change people's narratives. I value education. I know why I have to invest in education. I suffer to get job. I know why I should be there to make sure people get employment. And láti wo pedigree èèyàn kẹ́ tó dìbò fún. And that is what is lacking in our society. People don't care. And that is why some politicians takes them for granted. People takes them for granted. And the takes is that they maximize in the revenues to their pocket. And you know, after one dispensation, that is after 4 years, they know what to do to buy votes, to bribe this, to bribe that, and get the ticket again, and get to be elected. And after that election, they vamoose again. Only mo ṣe lo example ọ̀rọ̀ adìyẹ. Kí wá ló fà á tí adìyẹ yìí tí wọ́n tù yá rẹ̀ pẹ̀lú ìnira? Olúwa. The pains of removing the feathers of a fowl can be very tormenting. You bleed. Ìtagbára wọn ò tún kága wọn lo plier. And yes, when you drop that fowl and you throw a little maize, the fowl still follow. Sad. Ìdí ẹ̀ tí adìyẹ yẹn tí yóò fi tẹ̀lé ẹni tó fún níyìnra. It's hunger, poverty. Poverty of the mind, poverty of the heart. How do you bail yourself of poverty? And that is why many politicians tí bóyá wọ́n ṣerú nǹkan tí ojú tèmi rí nínú òṣèlú. Because ojú tèmi rí mọ̀ bó, when people pray they want to be like me, they should also pray too. To face what I have faced. In politics, I've been kidnapped. In politics, they've come for my life and they shot 5 innocent people dead, including a brother of mine. I was chased into a hut. I don't want to go into that because the man dwell more than necessary on that. Máa wà níwájú Ọlọ́run bí ẹni tí ò lẹ́mìí ìdáríjì fún àwọn ìrúrú ìrírí ayé báyìí. God sees my heart. I have moved ahead and I'm forgiving the evildoer. Ta ni mí tí ò tẹ̀ nígbàgbé nǹkan bí tí wọ́n ṣe fẹ́ mi? Ṣé mi fúnra mi perfect? Am I so perfect in the eyes of God? Who is ever perfect? So the best thing is not to dwell in the past and forge ahead with your life. I have since learned from every mistake and forge ahead with my life. I saw hell in politics. When I step into the murky water of politics, I face a lot of, at the time, ọkàn bí a shake pé kí ló wọ́n lé mi kúrò lẹ́nẹ̀pc now. I was earning over #1 million before I stepped into politics. When money was money. And I left voluntarily. Ni mo sọ pé mi ìṣiṣẹ́ NNPC mọ́. Many people will think pé bóyá orí mi ò pé níbẹ̀ tí pé Ọlọ́run ló jẹ́ sí irú wa. So I thank God for that. Adìyẹ tí à ń fi àwọn èèyàn wé yìí, ohun tó fà ní wípé àwọn èèyàn must not look towards somebody. When an ambitious person looks so much towards a particular leader, particular person, he will be excessively do nǹkan tí ó yẹ kó ṣe. You see them very desperate. Tíkẹ́ẹ̀tì yìí mo gbọ́dọ̀ gbá yín, ẹlòmíì àtẹ̀gbẹ̀mí, ẹlòmíì will go into courtesan, diabolism, oríṣiríṣi, kò sí nǹkan tí wọ́n ní ṣe láti lé agbára. Ọba òkè ní fúnyàn lágbára. Ẹni tó wà ní orí àlééfà pàápàá kó rántí pé àlééfà yìí o is not going to be forever. The only thing that is permanent in life is change itself. And God alone to decide it. Did I hold my life? Did I hold my heart? No. Ẹnìkan ló ní now. And did I know why I remain healthy? Or why I remain relevant? That I will be so invited for one gathering, for one politics. It is grace of God, uncommon grace. Any moment tí mo ṣe fún tọ́lọ́run fi ń kẹ́ni.
It is a grace. And that is my candid advice for those in power. Be it Mr. President, be it Senator, be it a member House of Rep, chairman, local government or councillor. I have so many friends, so many colleagues that continue to rise. I must not envy them. I was in the house with Honorable James Faleke, with Femi Gbajabiamila, with some of them that have become governor, including Aminu Waziri, Tawa Siviaki, Dixon, and Coco Bago in this thing, who are all mates, and they were rising because God wanted it so. And my own time too will come. That's just my belief. Wow. Bàbá, gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ fún wa tó jẹ́ ohun tó yà mí lẹ́nu, torí mo ti máa ń gbọ́ pé wọ́n ní politics is a game of evil. Wọ́n ní ẹni tí ò bá láyà kó má wọ̀. Bàbá, ẹ sọ ọkàn ẹni pé wọ́n kidnap yín. Bàbá, ǹjẹ́ ṣé ẹ lè ṣàlàyé díẹ̀ báwo ló ṣe ṣẹlẹ̀ gangan? Àti pé abẹ́ òrùlé wo gangan lẹ ti jáde nígbà tẹ́ ń ṣe politics yẹn gangan? Olóòtú, látijọ́ tí mo ti ń ṣe òṣèlú, Bẹ́ẹ̀ni. mi ò tí ì kúrò nínú ẹgbẹ́ tí mo darapọ̀ mọ́. Ẹgbẹ́ onítẹ̀síwájú, a bẹ̀rẹ̀ látòrí AD, bọ́ sí AC, bọ́ sí ACN, bọ́ sí APC till today, and I remain constant. I can tell a story of about 25 years, and I have been privileged to serve for just 48 months, meaning just one term. It is by the grace of God. Àwọn tán bí tó jẹ́ pé láti ìgbà tán ti rákòrò ni wọ́n ti ń ṣeré tí wọ́n nírú àǹfààní bẹ́ẹ̀ nǹkan. Tó bá wá ń wò mí tó ń envy mi gẹ́gẹ́ bí ohun tí mo sọ ṣáájú. Bẹ́ẹ̀ni. O gbọ́dọ̀ tún rántí pé nínú agbo òṣèlú yìí, I can tell a story of when I was kidnapped. This is a fact in broad daylight in Ife. I was taken into the bush completely naked for almost 3 days by the opposition. And it was by special grace of God that people negotiated my way out. Kò ń ṣagbára mi. Àìmọye àwọn èèyàn tó nírú àǹfààní bẹ́ẹ̀ to talk this story. I want to tell you, and I'm always very quick to say this, I have since overlook, forget, and forgive those who did it. Ṣé àwọn tó ṣe? Kì í ṣe pé bóyá mi ò mọ̀ wọ́n, kì í ṣe égò, kì í ṣe ìlú, kì í ṣe pé wọ́n daṣọ borí, kì í ṣe pé bóyá mi ò mọ̀ wọ́n, ṣùgbọ́n màá fi wọ́n lẹ̀ fọlọ́. Tí ìyẹn bá wá jẹ́ bàbàrà lójú ìwọ tó ń gbọ́ mi, ṣé tí ìtàn ìgbà tí wọ́n tún dé bí olè lóru láti wá gba ẹ̀mí mi ni kí n gbàgbé ni? Àwọn tó wá láti agbègbè Ilé-Ifẹ̀ tàbí tó rántí ọ̀rọ̀ tí mò ń sọ yìí, wọ́n á rántí ìgbà tí wọ́n lé Rotimi Makinde wọ ilé ìjọsìn kan nílùú Ilé-Ifẹ̀. It was a night to my election. I was chased. Wọ́n lé mi. Ìbọn yìí bẹ̀rẹ̀ sí ró lọ́tún lósì nínú ilé bàbá tó bí mi lọ́mọ, agbègbè kan tí wọ́n pè ní ìsàlẹ̀ àgbàrá nílé-Ifẹ̀. I was chased to a church tí wọ́n ti ń ṣe ìsán òru. Mo tún gba ojú wíńdò ilé ìjọsìn yìí, mo tún padà jáde. But my brother tó tẹ̀lé mi lẹ́yìn was not so lucky. Àwọn tsunami wọ́n wọnú ilé ìjọ yìí, wọ́n pa èèyàn 5. Èèyàn 5? Èèyàn 5 ni wọ́n pa lórí pẹpẹ. Àwọn tó ń gbọ́ mi mọ̀ pé bí ìtàn Adolf Hitler bó ṣe burú tó, bó bá lé ènìyàn wọnú ìjọ kì í yìnbọn nínú church. Go and read the story of the most dreaded tó pa èèyàn jù lórí ayé. Adolf Hitler ni wọ́n pè. Ó máa fi olúwa ẹ̀ sílẹ̀ títí pé ńgbà tó bá jáde síta, tẹ́bí bá pa yóò jáde kó tó gbẹ̀mí ẹ̀. 5 innocent, including the pastor of that church, was killed. Ṣé ilé yìí ṣe gbàgbé nínú ìtàn ẹ̀dá? Eléyìí ò ṣe gbàgbé. Nígbà táwọn èèyàn ò bá tẹ̀ láǹfààní láti rí ẹ̀jẹ̀, ẹni àti tí kì í bá ṣe pé wọ́n rí àǹfààní láti rí ẹ̀jẹ̀, Olúwa o.
tí kì í bá ṣe pé àwọn èèyàn ní àǹfààní láti rí ẹ̀jẹ̀ lórí pẹpẹ tí wọ́n rí òkú lórí pẹpẹ wọ́n lè rí orí ìtàgé ni Mákindé ń ṣe. Because when I tell the stories of my kidnap, people believe it was frame up. When I talk about my experience of how 5 innocent people were killed on the altar of a church, kí èèyàn ò bá láǹfààní kó jọ́ ọmọ Ilé-Ifẹ̀ tàbí kó rí àwọn òkú yìí, á dàbí ẹni wípé eléré orí ìtàgé ni òǹkọ̀tàn ni Rotimi Makinde. These people were killed. The pastor were killed, Pastor Akeola, and 4 others were killed on the altar of a church. I've never seen the kind of crowd that came to my father's house in Ìsàlàgbàrà ní ọjọ́ yìí pẹ̀lú omi. Kò sí béèyàn bá jórí ahùn. Kódà a rí lára àwọn ẹgbẹ́ alátakò ìgbà náà tí wọ́n yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ wá nu omijé mi nù torí pé ìṣẹ̀lẹ̀ má lè gbàgbé ló jẹ́. Mo láyọ̀ láti sọ wípé bó tilẹ̀ lè jẹ́ pé ìṣẹ̀lẹ̀ yìí ó kàn mí gbọ̀ngbọ̀n tó kan àbúrò mi tó dolóògbé, gbogbo ẹbí ọ̀hún k'Ọlọ́run bá mi dùn wọ́n nínú. I have also forgiven. I told you the kind of person I am. I have forgiven the evildoers. Wow. Àwọn afurasí were arrested. The power that be set them free. And they know themselves. I have given everything to God in that episode. Ọlọ́run ọba ló lè ṣe ìdájọ́. Ta ni mí? Ipò wo ni mo wà tó jẹ́ pé mo gbọ́dọ̀ wá wò pé kí n gbẹ̀san? No. I must thank everybody who believe because of that. Gbogbo ohun táwọn bá ní làwọn fi gbọ́dọ̀ nu omijé mi nù. And people are doing it. Ọlọ́run pàápàá nu omijé mi nù at interval. Ó dẹ̀ foríjì mí pẹ̀lú àwọn ẹ̀ṣẹ̀ ti tèmi náà. Mùsùlùmí ni mí. Ǹjẹ́ mọ̀ pé mo kọ́ odidi church padà? I rebuilt the church with close to 20 million. Yàtọ̀ sí yẹn, mo kọ́ ilé ibi tí òpó yìí máa gbé nílùú Ilé-Ifẹ̀. Mùsùlùmí ni mí o. Mo láti tẹ́ pẹpẹ padà fún Ọlọ́run. And it's part of the reason why I said pé sójú máa ń ti aládùúrà ni. Tí ó bá ti jẹ́ pé lóòótọ́ ni mo tẹ́ pẹpẹ fún Ọlọ́run. Tó bá ti jẹ́ pé lóòótọ́ ni mo kọ́ ilé ìjọsìn bí mi ò tiẹ̀ kì í ṣe Mùsùlùmí. Ọlọ́run kì í dójú ta aládùúrà. So if my story is wobbling and fumbling like I am experienced at this moment, it's a matter of time. God has his way to compensate every one of us. Ó máa dá mi lóhùn, ojú kì í ta aládùúrà o. My dear brother, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lọ́lọ́kan òjọ̀kan, ojú kì í ti aládùúrà àfẹni tí ò bá gbàdúrà bí tọkàn rẹ̀ ò bá mọ́ báyìí. Tá a bá ti nígbà tèmi náà ti gbébọn tí mo ti lọ gbẹ̀mí èèyàn rí, ilé ayé yìí ni màá ti jìyà. Àwọn tó gbébọn Mùsùlùmí wá tán pa èèyàn tán fẹ́ jẹ àwọn èèyàn sílẹ̀, ilé ayé ìlú ni mi ò ní ìdí láti gbẹ̀san. Ilé ayé ìlú ní kálukú ti máa jèrè iṣẹ́. Kò sí, there's no two way. Law of karma is very real. Àfiwọ́ tó o bá ojú kì í ta aládùúrà o. Mo dẹ̀ nígbàgbọ́ pé nínú òṣèlú eléyìí tí mo yàn láàyò yìí ojú ò ní tì mí. Àmì àṣẹ Ọlọ́run ọba. Ẹ ṣeun gan bàbá. Gẹ́gẹ́ bí àwọn nǹkan tí ẹ ti wá ṣàlàyé kó tó di pé a mẹ́nuba ọ̀rọ̀ bẹ́ ṣe báwọn sùnmọ́mí ìbọn ṣe yìnbọn fún yín tó di pé wọ́n fẹ́ jí yín gbé. À ń sọ̀rọ̀ kan lórí nípa bí àwọn olóṣèlú bí wọ́n ṣe yẹ kí wọ́n ṣe ẹ̀tọ́ wọn fún àwọn aráàlú ṣùgbọ́n tí wọn ò ṣe tó dẹ̀ ń jẹ́ pé tó bá wá dìgbà àsìkò tí àwọn olóṣèlú yìí nílò àwọn aráàlú láti dìbò fún wọn, wọ́n máa kó àwọn nǹkan kéékèèké láti fi tù wọ́n lójú, wọ́n máa kó jáde, wọ́n máa ṣe. Bàbá, mo fẹ́ béèrè gẹ́gẹ́ bí pé olóṣèlú lẹ jẹ́. Ǹjẹ́ ṣé constitution tí ìlú Nàìjíríà follow, ṣé ẹ rí pé constitution yìí ó ń ṣekú pa àwọn aráàlú gangan? We have one of the best constitution, though there are a lot of lacuna in our constitution. People's attitude must change towards election. If, as a society, tá a bá ní right attitude, we'll be able to separate real politicians from those who are commercial politicians. Those who have the call to serve
Bẹ́ẹ̀ni. with careful, painstaking analysis, we can separate them. And when you see those kind of people, they are the people tí jẹ́ pé àwọn èèyàn. Take for instance, if I'm not in government today, kì í ṣe pé Ọlọ́run ò fẹ́ kí n wà ní government. God has given me the liver to keep forging ahead with my life. Àwọn èèyàn ló wà ń díẹ̀. Bẹ́ẹ̀ni. And I keep submitting myself pé tó bá ti jẹ́ ìmọ̀ ti Ọlọ́run ni, I will rise no matter how they cover. Òkùnkùn kan ò borí ìmọ́lẹ̀ rí. Ẹni tí Ọlọ́run bá rán á manifest láyé. Ikú ò ní parun ò ní ṣe. It's a matter of time. But I must be seen to brace up to the challenges, respect my elders, respect, be consistent in my party. Ẹ wo mi, ojú mi ti rí pẹ̀lú gbogbo tójú mi rí nínú òṣèlú. Mo gba fọ́ọ̀mù ní ọdún 2015. Mo pẹ̀lú 10 million. Mo gbà ní 2019 pẹ̀lú 10 million. Mo gbà ní ọdún 2023 pẹ̀lú 10 million. Mo gbà ní ọdún 2026 pẹ̀lú 10 million. This money alone kì í ṣe wípé mo ní yanturu. God is providing for me and I'm not bothered. I am not going to do because of that. Kí n sọ pé bẹ́gbẹ́ mi ṣe máa di ìfàsẹ́yìn àbí bí mo ṣe máa bú lágbájá bí mo ṣe máa bú. Everybody has their own time. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Nínú òfin nínú ọ̀la, ọmọ pàǹdọ̀rọ̀ ó máa dàgbà. Bẹ́ẹ̀ni. Lórí ìbéèrè tẹ́ wá béèrè, àwọn ènìyàn ní kábí. Ènìyàn ló burú jù láyé nínú gbogbo ìṣẹ̀dá láyé. Ènìyàn ló burú jù o. Ó ṣe imú má ní ìka o. Ó ṣe imú má ní ìka o. Kò lè gbóòórùn ènìyàn ibi. Ó ṣe imú má ní ìka o. Ènìyàn ló burú jù láyé nínú gbogbo ìṣẹ̀dá láyé. Ènìyàn ló burú jù o. Ìwọ gbé ajá fún ajá lóúnjẹ ní ọjọ́ Monday. Kó fún ajá lóúnjẹ ní ọjọ́ Tuesday. Fún ajá yìí ní chicken lọ́jọ́ Wednesday. Yóò ajá yìí ní rice àbí indomie ní ọjọ́ Thursday. Take notice of that dog. It will not back you. Bẹ́ẹ̀ni. On Friday. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni yàn. Àbìdí yànyàn. Ìwọ ṣe oore fún ọmọ ènìyàn ní ọjọ́ Monday. Kó tún wá wò pé ó yẹ kó ra mọ́tò fún lọ́jọ́ Tuesday. Kó tún wá wò pé ó yẹ kó sí ṣọ́ọ̀bù sìmẹ́ǹtì fún kó já sìmẹ́ǹtì síbẹ̀ kó rẹpẹtẹ kó máa mí kó máa gbádùn kó máa ṣe ní ọjọ́ Wednesday ọjọ́ Thursday. Gbogbo ohun tó ń ṣe láti Monday to Thursday dáadáa tó bá ti dijọ́ Friday. Take notice of human being. Ó lè jẹ́ ẹni gan ni ó tún sọ wípé òun ó fi nǹkan sóúnjẹ fún ẹ. Bẹ́ẹ̀ náà ló ṣe wà nínú òṣèlú. Most of the people, I said things to somebody today. Money generosity does not turn to food. And it saddens my heart. Why is it that politician that does something fantastic, good, think of education, think of how to get you employment, think of empowering you here and there. Àwọn náà ni ò tún láǹfààní àti tún máa tẹ̀síwájú. And you embrace somebody tó jẹ́ pé ó wá like fire brigade. Bóyá 419 ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, bóyá ó kàn góòdù ló rò pé wọ́n wà nípínlẹ̀ Ọ̀ṣun ó kàn dé. Tó bá ṣe fún yín ní quarter to go, òun náà lè máa embrace. That is how human nature is. Torí àwa ẹ̀dá pàápàá ní orílẹ̀-èdè ìyà tá a kọ sí pé yíyan olórí òun ló ń fún wa ní olórí tó ń fi ìyà jẹ wá. Government job is to provide for us. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Government duty is to protect life and property. Bẹ́ẹ̀ni. It is our obligation to respect the constitution of the country as a citizen. You understand? It is also our duty to vote who are bad out. Are we voting people bad out? With money, people buy food. With money. Any time money, I can do why you have for 10,000 naira for vote. People will just in hours become your representative, and you think you get the best. Ẹlòmíì ò gbébo, ẹlòmíì ò tiẹ̀ mọ nǹkan tá ń ṣe ńbẹ̀. Ó kàn ṣáà is blessed with money.
ó dẹ̀ wá ó náwó yẹn ó fún yín ní kàtà ìwà ó ṣe t-shirt ó ṣe ráìsì ó gbé gbogbo ẹ̀ fún yín láàrin ọdún mẹ́rin yẹn ẹ ti submit kádàrá yín fún here and there. Wow. So too many bad people are in government. Wow. And that's why we are not getting dividends of democracy. For us to get dividends of democracy, the challenges are before us. We must learn. Nigeria voting pattern is getting good day by day. I pray we do something about vote buy, but the electoral body are strengthening the empire in such a way that if we are committed, if we have the right attitude, we can vote in the best and we can reject the vote by our vote, regardless of the party. I want to beg people, we pay èèyàn ní kẹ́ wò dáadáa kó tó di pé ẹ tiẹ̀ tẹ́wọ́ tẹ̀ka fún àwọn èèyàn. It is doable to create employment. It is doable to create an enabling environment for our health system. It is doable to have a good educational system, at least of beneficial to majority of us, only if we have one person. Once the head of a fish is getting rotten, the entire body will rot. So what we need in Nigeria is just one good person at state level, at federal level, at local government level, at world level. Once we are blessed to have one good person at any given time, this society will be a better place for us. Wow. Ẹ ṣeun bàbá, gẹ́gẹ́ bí nǹkan tí ẹ ṣàlàyé fún wa, ẹ ní ẹ ti fi 30 million láti fi ra ticket láti fi jáde ìbò. Bàbá, bó gbà tẹ́ ẹ wá wọlé yìí gangan, ǹjẹ́ ṣé anything wà gẹ́gẹ́ bí compensation tí ẹgbẹ́ máa fún pé ó ti jáde o, ò wọlé o, owó tó fi ra fọ́ọ̀mù yẹn, gba 5 million, gba nǹkan báyìí láti fi dín nǹkan yẹn padà. Èmi ò ní sọ pé kò sí, ẹgbẹ́ mọ tiwọn. Bẹ́ẹ̀ni. Ẹgbẹ́ mọ àwọn èèyàn, wọ́n sì mọ àwọn tó ń ṣe tiwọn. On so many ways ni irú mi ò gbọ́dọ̀ fi ẹnu ẹ̀tẹ́ lu ẹgbẹ́ mi. Torí ó lè má tó lójú àwọn èèyàn, lójú àwọn tó tẹ̀lé mi, tá rò pé nígbà tí Mákindé bá wà níbí làwọn tó lè làmìlaka, làwọn tó lè, torí iṣẹ́ rí olóṣèlú tó bá ti jẹ́ giver, olóṣèlú tó bá ti jẹ́ philanthropist yóò ní ẹ̀ka púpọ̀ gan-an. Mo lè má láǹfààní láti wà ní ipò tó jẹ́ pé mo ti lè ṣe fún ọ̀pọ̀lọpọ̀. And that may make me to be unfulfilled politically. This is not to say pé mi ò gbọ́dọ̀ ní máa dúpẹ́ pé mo wà relevant nínú party. At any given time, I think I'm one of the very few people tó gbọ́dọ̀ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kì í ṣe pé ètò wà láti dá owó ẹnikẹ́ni padà. Wọ́n rán mi, èmi ni ambition mi, bọ́lọ́run ṣe pé mo sì nígbàgbọ́ pé tó bá yá, tó bá pẹ́, ọjọ́ kan I will be relevant. I have benefited in so many ways within this party, and I'm not leaving this party. Wow. No, I'm not leaving. Mi ò tiẹ̀ qualify láti bú àgbà ẹgbẹ́ kankan. I know for sure God will manage. Alójú òkè ń ti aládùúrà. Ojú òkè ń ti aládùúrà. I have no regrets so far. Showing my bidding rights, seeking one elected position. I have no regret. Most especially, Ọlọ́run mú wa lára àwọn Ọlọ́run tẹ́. I don't want to be saying it so that it will not sound peacocking. It will not sound that I'm very proud. And that is why I have become an apostle that says that people should have second address. People, àwọn èèyàn gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní iṣẹ́ wọn láwọ́ kó tó di pé wọ́n dénú òṣèlú. Ìyẹn ni ò ní jẹ́ kí n tójú ẹ bá rí kó dùn ẹ́. Kò tún ní jẹ́ kí ìwọ pàápàá jẹ́ ẹni tí ó máa wà desperate
ìpè bó bá ti bá o àfi kílẹ̀ owó o àfi kí ẹgbẹ́ yìí ó fọ́ o tàbí wá ṣàkíyèsí ẹlòmíì tójú wọn bá ti rí bíntín ìrúbà tójú wọn rí wọn takọ́sọ́ sílé mi. Bẹ́ẹ̀ni, I'm not bẹ́ẹ̀ni. such a politician. I remain in APC. We built it together and I will get the best of it in APC. Wow. I am a politician that is today paying his due. That is very, very confident that it's a matter of time. God will renew my energy. Amen. And make me a shining example so that people will not mock me. People are being mocked today, but I don't get deterred. Wow. Wow. Bàbá, ẹ ṣeun gan pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí ẹ ti bá wa sọ. Gẹ́gẹ́ bí nǹkan tí ẹ wá ṣàlàyé fún wa ń sìn, ìlú Èkó la wà yìí, a dẹ̀ mọ̀ pé lẹ́nijọ́ mẹ́ta yìí wọ́n ṣẹ̀ ṣe primary election. Mo kàn fẹ́ ká kọ sọ̀rọ̀ díẹ̀ ní ìdí tó jẹ́ ẹ fẹ́ béèrè yìí ni pé ẹ dára yín mọ̀, ẹ mọ àwọn tó dáa, ẹ mọ àwọn tí ò dáa. Gẹ́gẹ́ bí nǹkan níwọ̀nba ìṣẹ́jú tí mo ti bá yín lò, mo ti rí pé olóòótọ́ èèyàn ní ibi tí nǹkan ò bá ti dáa, ẹ ní fẹ́ dúró síbẹ̀ gẹ́gẹ́ bí àwọn nǹkan tí ẹ ti bá wa sọ àti bí ẹ ti ṣe ń ṣe látẹ̀kàn. Bàbá, Lagos State, gẹ́gẹ́ bí ariwo nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ń sọ, gẹ́gẹ́ bí iṣẹ́ táwa ń ṣe, a máa gbọ́ oríṣiríṣi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fẹ́ Akínwùmí Ambode padà because òun gangan lọ rí bígbà pé yes, this man ọ̀rẹ́ aráàlú gangan ni, ẹni táráàlú fẹ́ gangan ni. Ṣùgbọ́n ní primary ìtarí tí wọ́n ṣe tí a rí lórí fọ́nrán, a rí pé Ọbáfẹ́mi Hamzat òun ni APC fẹ́ lò ní Lagos State. Bàbá, with Ọbáfẹ́mi Hamzat mo mọ̀ pé ó possible kẹ́ ti bá wọn pàdé, ó possible kẹ́ mọ̀ wọn, irú èèyàn wọn gangan ló jẹ́. Ṣé rí olóòtú, ẹ jẹ́ kí n kọ́kọ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé Ọlọ́run ọba ní sọlá. Bẹ́ẹ̀ni. Ipòkípò tí ẹ̀dá bá bára ẹ̀ àbí tó bá láǹfààní láti jẹ́ nínú òṣèlú, kọ́kọ́ mọ̀ pé ìmọ̀ Ọlọ́run ni. Bẹ́ẹ̀ni. Ìmọ̀ Ọlọ́run ni kì í ṣèmọ̀ ènìyàn. Àìmọye àwọn èèyàn tó ti ń gbìyànjú kí wọ́n jẹ́ honorable ṣáájú kan tó bí ni tí wọ́n láǹfààní ẹ̀ títí láéláé ni wọ́n máa pe Rotimi Makinde ní honorable. Bẹ́ẹ̀ni. Àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ni sá. Wọ́n lè sọ pé he was a former member House of Rep, but once an honorable is always an honorable. Bẹ́ẹ̀ni. Eléyìí tó jẹ́ pé Ọlọ́run mọ̀ nípa ìtìyàn. Ẹ má jẹ́ ìtàn yín yẹn wípé dókítà Hamzat ó jáwé olúborí nínú ètò gómìnà eléyìí tó lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ kọ́kọ́ gbóríyìn fọ́lọ́run ọba wípé bó ṣe wolúwa ní ṣọlá ilé ẹsẹ̀ yóò lé ní. God knows about his emergence. I am telling you. Wow. What he has done, I don't know. But is he competent? Yes, he is. Has he paid his due? Yes, he is. He has paid his due. Wow. If Lagos State is today talking about the rapid transformation in terms of its revenue, go and study it. Ọwọ́ Dr. Hamzat wà ńbẹ̀. Wow. Who know? Ta ló mọ tá à ń ṣe tá à ń kéré ẹ̀? Ta ló máa níbi tá a ti ń dá àjọ tá à ń kéré ẹ̀? Wow. He has paid his due. And God crowned it. Wow. Nobody should envy it. Wow. Talking about Akínwùmí Ambode, fantastic gentleman. He did very well when he was government. Bẹ́ẹ̀ni. Unknown to so many. Bẹ́ẹ̀ni. He did lot of transformation with the people of Akówọnjọ, Gbenga and co. Ever forget this man? No. Abúlé Ẹ̀gbá side. Will they ever forget this man? No, sir. They will never. He planted his name on a plate of gold in Lagos, and it will continue to be a reference point. But ẹgbẹ́ tá à ń ṣe yìí, ẹgbẹ́ àgbà ni. Àwọn ló mọ ohun tí wọ́n rí. Ó lè jẹ́ pé ohun tí Ọlọ́run máa padà gbé sí iwájú Dr. Akínwùmí Ambode may even be greater than governor. Wow. Some people don't know. Bẹ́ẹ̀ni. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀. If your call to politics is to serve the people, there are various ways, various capacity
you can do it and you can deploy your knowledge. You can deploy your call. I was talking to somebody today. I said there are a lot of agencies. People are lobbying to become chairman, finance chairman, petroleum. I lobby to become the chairman of human rights. You know why? Why, sir? I have always loved people's rights. The privilege to protect people's rights. I'm not an activist. I am a politician and somebody seeking power to be able to bless many. That's the way I can describe myself. Somebody seeking power, seeking political power to liberate and cause rapid transformation of his community, of his person, of his family. That is the kind of person I am. Akiwu Ambode will still be privileged in this party to the best of my knowledge. It's an asset to this party. What is simply not to do is not to envy Absat. When you don't envy people, God have a special place for you in his heart. Take for instance, Emi àti Honorable Faleke, Ajowale Dumasofini. Today probably he will be going for his fifth time. Is it by his power? No. It's by the special grace of God. Olamilekan, fantastic personality, very generous, very kind. A giver, and I know he's going to transform Ogun State. Is it by his power that is rising? He was in the Senate and now going as governor. Is it by his power? No. Only people that are heavy that will fall by the way. And that is life. That is politics. Ẹgbẹ́ ìtọ̀síwájú wọ́n ní profile, CV, archive oníkálùkù, and they know how best. So I want to believe that we should move forward in Lagos State. Let's celebrate. I would love to see Dr. Akiwumi Ambode to work hand in hand to not to hoard knowledge for somebody like Dr. Amsas, fantastic person. And I want to tell you, Dr. Amsas, that I know very well. He knows he cannot do it alone. He knows this state has to move forward collectively, and he will tap people's knowledge, ability here and there, not just people who are today campaigning for him or whatever. He's an articulate goal-getter, and he knows how best to change the narrative of Lagos State. He will do well. Wow. Thank you, sir. Baba, mo kàn ní ìbéèrè mẹ́ta péré táwọn fi parí àwọn nǹkan tá à ń sọ. Àkọ́kọ́ ń bẹ̀, gẹ́gẹ́ bí nǹkan tẹ́ nífẹ̀ẹ́ sí, tẹ́ ní ẹ fẹ́ràn láti máa ṣe ni pé kẹ́ máa jà fún kì í ṣe activist, but ẹ nífẹ̀ẹ́ pé kẹ́ jà fún right àwọn ènìyàn. Baba, there is one popular person lórí social media tí mo mọ̀ pé yes, ẹ̀yin náà máa ti mọ̀, ẹ máa follow ẹ̀ lẹ́ǹkankan torí Facebook a máa gbé wá, ẹ máa bá pàdé tí wọ́n pe arákùnrin yẹn ní very dark man. Ẹ sà, gẹ́gẹ́ bí èèyàn tó yẹ pé ẹ ti máa rí lẹ́ǹkankan tẹ́ ẹ bá fi gbogbo ìgbà máa bá pàdé. Arákùnrin tá à ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń sọ pé wọ́n á ní manipulator ni, wọ́n á ní ọ̀bàyéjẹ́ ni, wọ́n á ní kò kí ń ṣèyàn tó yẹ kí wọ́n máa gbọ́ rẹ̀, bọ́ gẹ́gẹ́ bí irú èèyàn tẹ̀yìn jẹ́, irú èèyàn wọn gangan lè sọ pé very dark man jẹ́ tẹ́ bá tiẹ̀ tí ì bá pàdé wọn náà. Well, I will not say I've not had, watched, or read about that man known as very dark man. I will simply describe him as somebody taking his own call in that way. And I'm the type that don't like to talk down on anybody, but he's doing his best. And he should be tolerated for his own nuisance. Is he doing it right? Let's leave that to the public. I don't want to be a judge in such a case. There are occasions that I admire his guts. There are occasions I love his personalities. And there are occasions I will simply say he's just being unnecessarily creating noise, awareness, popularity, and awareness, and more of commercial
to himself. But whatever the case may be, I want to see that is the line he has chosen. I have my own line. My friend Sowore also has his own line. Everybody has their way. But I don't belong to I no go gree or I no go gree. I belongs to the class of people who believe intellectually you can excel without necessarily be a confrontationalist. There's a clear difference. Every gathering I find myself, my intellectual capacity, I believe I will deploy it in such a way that I turn negative to positive. Oníkálukú ní ọ̀nà tó fi ń jẹ́ òjíṣẹ́ tiẹ̀. Ẹ wo àwọn tó tẹ̀lé Jésù gan pàápàá. You know, I think was it Matthew? He was a very successful businessman before he dropped all he was doing. Mo gbọ́ pé àwọn èèyàn ti máa ń dúró de létí odò. Àwọn tó ń pẹja ó ti lọ́kọ̀ ojú omi tán ti ń dúró. That means he was a successful fisherman before he dropped all that. Yeah, I think that's the kind of person the kind of class I belongs to. I was a very successful person in all ramifications before I step into murky water of politics. Backgrounds matter. Very dark man has his own background. Sowore has his own activism right from school. Me, I'm known to be a focal person that talks the right to authority at any given time without necessarily being a confrontational. I don't. And I'm very confidential. Tell me something, if you don't want anybody to hear it for life, it will remain. Wow. Ẹ ṣeun gan bàbá. Ǹjẹ́ ṣẹ̀ṣẹ̀ nígbàgbọ́ nínú ìjọba APC lọ́wọ́lọ́wọ́ ẹ̀? Bàbá ẹ má torí pé ẹ jẹ́ APC o. Ẹ má torí pé ẹ jẹ́ APC o. Bàbá gẹ́gẹ́ bí olóòótọ́ tí a mọ̀ yín sí. Bàbá ǹjẹ́ ṣẹ̀ṣẹ̀ ní ìgbàgbọ́ nínú ìjọba APC àgàgà ìjọba bàbá wa Bọ́lá Ahmed Tinubu? My brother, I'm not going to exaggerate, and I will tell you the truth. So far, you have listened to a lot from me. It's not an occasion for me to impress our audience mi pé mo kàwé. Ṣé rí mo jẹ́ ọ̀kan gbòógì lára àwọn tó ṣe agbátẹrù Aṣíwájú Bọ́lá Ahmed tí kó tó di wípé ó di ààrẹ pàápàá. Ọ̀kan gbòógì ni mo jẹ́ nínú ẹgbẹ́ kan tí wọ́n ń pè ní South West Agenda. Mo wà lára àwọn tó dá ẹgbẹ́ yìí sílẹ̀. Orí fọ́nrán ni mo ti ń sọ eléyìí. If you go on Google and just say South West Agenda, and we started it, you will find Rotimi Makinde there. Wow. And we started it when majority were commissioner, were governor from different party, rep or senator from different party, when Asiwaju himself never knew if we will get the tickets. I make both. As far back, I repeat, as far back as 2020, La Fiegbe Ilole. Meaning we are the frontier. People who have the foresight of what many are enjoying today. I, Rotimi Makinde, was one of the people that started Southwest Agenda, and we started it in the year 2020. Wow. 2020, 2021, 2022, 2023, before God turned this into reality. That will tell you how versatile I am, along with some few people. Lábẹ́ alákòóso Senator Dayo Adeyeye àti àwọn tí a jọ kóra wa jọ àwa bíi mẹ́tàlá tá a kóra wa, a jókòó a wò pé ìtọ̀ tí ọmọ Yorùbá bá tọ̀ sójú kan ló yẹ kó hó yàyà. And God turned it into reality. Kò sí ẹgbẹ́ kankan tó ń sọ̀rọ̀ nípa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lásìkò tí mò ń sọ yìí. Táwọn gómìnà bá ń sọ, wọ́n ń yọjú lójú window, wọ́n ń gbójú padà ní. I make bold to say that
gómìnà Sanwó-Olú sọ wípé àwọn táwọn jẹ́ gómìnà gan pàápàá wọ́n ń gbójú sílé wọ́n ń gbójú síta ni. We were facing a future of uncertainty when some of us came out openly without collecting a penny. I make bold to say it. I never collected a penny. Adekurawajo, we started going. We went round the southwest. Alọ́sọ́dọ̀ Aláàfin Ọ̀yọ́, alọ́sọ́dọ̀ Ọ̀ọ̀ni of Ifẹ̀, alọ́sọ́dọ̀ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Ìjọ tá a tiẹ̀ jẹ́ ọ̀dọ̀ Aláàfin Ọ̀yọ́, bàbá Adéyẹmí ló wà lórí ilẹ̀. Ó ń sọ fún ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀lá ìka ẹ̀wá ẹ̀ má dára yín o. Wọ́n gbé ìfẹ́ tù. Wọ́n sọ fún wa pé ká má dára wa. Ẹ má sọ pé ó dọ̀la kẹ́ ẹ sọ pé ẹ wí bẹ́ẹ̀ mọ́ o. Ìtọ̀ tí Yorùbá bá tọ̀ sójú kan ní ihò yaya o. Ǹjẹ́ ṣẹ́gbẹ́ ẹ ṣì wà bàbá? Ẹgbẹ́ Southwest Agenda sì wà. Wow. And we saw it coming until we went round, a lọ sí Kogi, a lọ sí Ìkíní, a lọ sí Badagry. Tí bá ní kí n máa kà olóòtú, gbogbo àwọn tó ń gbọ́ mi báyìí, wọ́n mọ̀. Àwa mẹ́tàlá yìí ni Ọlọ́run kọ́kọ́ bá sọ̀rọ̀ tó fi hàn wá pé ẹ dúró sórí ẹsẹ̀ yín. Senator Gbenga Adeboye of Ogun State, mo ṣe ìbà fún. Senator Soji Akanbi, mo ṣe ìbà fún. Honorable Ayọ̀ Omidiran, mo ṣe ìbà fún. Kúnlé Akínládé, mo ṣe ìbà fún. Ọ̀kan nínú wa ti dolóògbé. Honorable Wọlé Ọ̀kẹ́ lónìí, Ọlọ́run kó bá mi fọ̀run kẹ́. Àmín àṣẹ Ọlọ́run. Gbogbo àwọn wọ̀nyí la kóra wa jọ. A bẹ̀rẹ̀ sí ṣèpàdé. A ò gbowó lọ́wọ́ gómìnà, ká ò gbowó lọ́wọ́ ẹnikẹ́ni. Tá a fi bẹ̀rẹ̀ sí sọ wípé aṣíwájú ni ààrẹ tọ́ sí. Kì í ṣe pé a jẹ́ ọ̀tá àwọn tí ipò ìtún tọ́ sí. Kì í ṣe pé òun nìkan ló làmìlaka nílẹ̀ Yorùbá. Bẹ̀tẹ̀ bọ́lọ́run ṣe darí wa nìyẹn. A lọ sọ́dọ̀ Olúbàdàn, a lọ sọ́dọ̀ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, a lọ sọ́dọ̀ Aláàfin Ọ̀yọ́, a lọ sọ́dọ̀ Ọ̀ọ̀ni of Ifẹ̀. Bàbá Fáṣọ̀rántì, oríṣiríṣi. Kò síbi tá a dé. Spending our money, risking our life. But tí n bá wò báyìí, Ọlọ́run àwọ̀, tí n bá gbàdúrà gbà mí, Ọlọ́run á sọ fún mi pé èmi àti ṣèlérí kan fún ẹ̀rí kó mọ̀ dínú múṣẹ. Tí n bá tó tọ́kàn mi bá tún ṣe, á tún sọ fún mi wípé ọ̀kan nínú ọ̀rọ̀ mi kò ní lọ láìṣẹ. And I'm a Muslim. But God was manifesting to me. Some people were governor. Some people were commissioner under governor, especially in my state. Wow. And we were doing all this. Àwọn kan bú wa, kò sí tí wọ́n ṣe lọ́lọ́kan òjọ̀kan. But God turned it into reality. He turned it into reality. Fast forward to 2023. Aṣíwájú picks the ticket. Dákẹ́. We went round again. At the end of 2023, he has become the president of Nigeria. Now, coming back to your question. Ibi tí mo fi ọwọ́ mi gbìn, ilé tí mo fọwọ́ mi kọ́, mi ò gbọ́dọ̀ gbàdúrà kó wó. I still remain positive that the best of Aṣíwájú is yet to come. Ọ̀pọ̀lọpọ̀ ni ó hàn sí omi pọ̀ ju ọkà lọ ká Aṣíwájú pàápàá tó débẹ̀. Some of us are privileged to know that this country was going into oblivion, into extinction before the coming of Aṣíwájú. I come from oil and gas. The day Aṣíwájú announced the removal of oil subsidy, I was jumping up because subsidy, to those who don't know, ọ̀pọ̀lọpọ̀ tí ẹ mọ̀ nǹkan tán pè ní subsidy. The removal of subsidy was one of the lion-hearted work tí Aṣíwájú ṣe. It takes somebody tó ní ọkàn, because those who were living like leeching on Nigeria, tí wọ́n mí kí wá bí kòkòrò bí iná orí, they surrounded the oil and gas. They will not want anybody to remove subsidy. Subsidy, I make bold to say, subsidy is a fraud. They are lying about importation. Those in the shadow with the responsibility of managing our oil and gas in this country, they lied about importation.
They lied about the cost, landing cost. They lied about our storage, and they also lied about our consumption. When I said I work in NNPC, I'm not exaggerating about it. I was in the marketing aspect of, and I'm an accountant. I have an holistic idea of what has been happening into this country. There are a lot of lies about the oil and gas. And the person who has the heart to change the narrative for the first time, Asiwaju Bola Ahmed Tinubu, brilliant. When I say they lied, let me tell you, somebody will be given the power to go and bring 16 million metric tons of fuel to import it into Nigeria. And he will claim that 16 million metric tons has landed Nigeria. When he did, I want to lose stamp 4 million ni wọ́n rí ń bẹ̀, wọ́n ti gba owó rẹpẹtẹ. Can you imagine? People will be given, they collected our foreign exchange. They lied about it. The regime is full of lies. And we are living in a borrowed environment and fake balances. Larry, nínú industry wa. Many may not know, under ìjọba Jonathan lórílẹ̀-èdè yìí, ǹjẹ́ a mọ̀ wípé wọ́n ní budget fún oil theft. What do I mean by oil theft? Kí èèyàn tó jẹ́ pé òun ló ní army, òun ló lọ́lọ́pàá, òun ló ní civil defense, kó máa sọ wípé 400,000 metric tons of crude oil yóò sọnù ní January, òun náà ni ó sọnù ní February, òun náà ni ó sọnù ní January. I think it's shambles. Nigeria was in shambles. They had budget for it. Of all the oil production tani, kéèyàn sọ pé a máa mẹ́wàá la máa wà o, ṣùgbọ́n mẹ́rin ó sọnù. A ti wà mẹ́wàá ní February, mẹ́rin ó sọnù. Kéèyàn tiẹ̀ níyàwó sílé, ìyàwó rẹ̀ ọbẹ̀ jóná lọ́dọ̀ rẹ̀. Wá nítorí pé owó tó máa ń fún mẹ́rin ní máa ń ṣe ọbẹ̀ o, ẹ̀kan ti jóná. Next time tó bá fẹ́ fún lówó, ó fún ní 125 instead of 100 torí pé ọbẹ̀ kan ó jóná ń bẹ̀. You are predicting that your wife will be stupid to burn another ship off. That is what was happening under previous government before the coming of Asiwaju Bola Ahmed Tinubu, who was so bold to announce that oil subsidy go to the bin. It's one of the best things to happen in this country. The pains may be there today, but I want to tell you, we will get there. The marketing void. Kilo Shewata le call refinery. Why is it only the Dangote refinery? There are individuals who could do that. There are individuals who could invest in it. Mobile kúrò nílùú yìí, Tesaco kúrò nílùú yìí, Gulf Kinikan kúrò nílùú yìí, F kúrò nílùú yìí, and yet we call ourselves a nation. A lot of things is happening that is being corrected by Asiwaju. Today may be rough. I agreed. I feel for those who are passing through a lot by now. And I want to believe the government, and I want to challenge them as well, never to relent in doing whatever things to make things easier for the people. I know it's not easy, but I want to believe Asiwaju is in the right direction, and with time we will get there. At least we'll redeem our image internationally. On security, Asiwaju, yes, will be challenged by anybody to do more. A lot of things that is happening in our security environment saddens my heart. And many may not know people's opinion about it. Personally, èrò ti tèmi ni wípé ogun yìí, ogun tó yẹ ká wò bí ogun abẹ́lé ni. Ogun tó yẹ kí èmi àti ẹ̀yin ká jọ jà ni. It is a strange war confronting our existence, confronting our entity called Nigeria. It is not a war tó jẹ́ pé ó ń wá látọ̀dọ̀ àwọn Hausa. I'm not an opposer. I school in the north. Báwo la ṣe jọ ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀? Kò sílẹ̀ Yorùbá tẹ́ ẹ máa dé sí bẹ́ẹ̀ dé Ṣàgámù ẹ máa rí Sábó, tẹ́ bá délé Ifẹ̀ máa rí Sábó, tẹ́ bá dé Èkó ẹ máa rí Sábó. We were living together àti fẹ́ra wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, kì í ṣe àwọn Hausa
ló ń kógun yìí jà wá. It's a foreign invasion. Foreign invasion ní nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. No sane and sound person, be it a Muslim, we want to fire into the market that can kill anybody. Wọ́n pa Igbo, wọ́n pa Hausa, wọ́n pa Yoruba, wọ́n pa ẹlẹ́sìn Mùsùlùmí. No, they are deadly people living in the hot Sahara. Tí gbogbo wa gbọ́dọ̀ rí, tá a gbọ́dọ̀ declare war, tá a dẹ̀ gbọ́dọ̀ jà sí. It's a very certain pé ogun yìí ń wọlé Yorùbá. Ohun tó jẹ́ ìbànújẹ́ fún mi ni. Tó bá wo ọ̀pọ̀lọpọ̀ abúlé àbí oko nílẹ̀ Yorùbá, mi rò pé ibì kan wà tó lè rìn ìṣẹ́jú 5 ìṣẹ́jú 10 tó ní pàdé ẹni tó ń dẹmu, tó ní pàdé ewúrẹ́ tó jà yìí láti abẹ. People knows them. There should be like 3 days or a week declare as total war, declare state of emergency in everywhere. Operation eradicate insecurity in our environment. The people of Osun, the people of Ife, we go into the bush that concerns them. Kò sílẹ̀ tó wà nílẹ̀ Yorùbá tí ò lẹ́ni tó ní. We go in and comb, total combing of our bushes, our forests, and fish out any strange thing. Wọ́n ti ń bọ̀ báyìí. Tí ò bá tí wọ́n ní oyè tó kan ará Ògbómọ̀ṣọ́, ó ṣeé ṣe kó kan ará Èkó. Tá a bá fi pé ará Ògbómọ̀ṣọ́ nìkan ló kàn, a ní dá sí à ń tanra wa lórílẹ̀-èdè ni. All of us must see it as a collective responsibility and to begin to attack it. And one of the way to attack it is never to leave it with the security agency, ọlọ́pàá, àmì. Gbogbo wa gbọ́dọ̀ wọ ẹ̀wù. Ohun tó ní kálukú bá ní ká wá fi odidi ọ̀sẹ̀ kan ká fi kóòbù. Ìwọ kí ló ń ṣe bí? Ìwọ kí ló ń gbé bí? Ìwọ tó ń dá màálù. And I want to call on our people from the north, especially àwọn tó jẹ́ pé iṣẹ́ darandaran ni wọ́n ń ṣe. Ayé ti làjú. Oríṣiríṣi ọ̀nà wà tí wọ́n lè fi ṣiṣẹ́ darandaran wọn láì ṣe ìbàjẹ́ fún oko àti láì ṣe ìpalára fún ẹnikẹ́ni lórílẹ̀-èdè. Gbogbo àwọn ètò tíjọba ní tó fi ń fún àwọn èèyàn ní loan. I want to see a deliberate attempt láti fún àwọn darandaran yìí ní loan tí wọ́n fi lè build cattle ranch káàkiri débi wípé kì í ṣe àsìkò yìí ni màálù ó mọ káàkiri torí wọ́n ń sá sí abẹ́ àwọn tó ń da màálù yìí láti ṣe ìjàmbá. Ẹ ṣeun gan bàbá, gẹ́gẹ́ bí ohun tí ẹ wá sọ yìí, ǹjẹ́ ṣé ẹ gbàgbọ́ pé lóòótọ́ pé àwọn tó jẹ́ bí àwọn olóṣèlú ìlú yìí wọ́n kó àwọn tó ń ṣiṣẹ́ ibi ní pé wọ́n kún wọn lọ́wọ́ láti lè fi máa gbé iṣẹ́ tí wọ́n ń ṣe jáde, láti máa jí àwọn ènìyàn, láti máa pààyàn gẹ́gẹ́ bí nǹkan tá à ń gbọ́? Ṣé ẹ gbàgbọ́ bẹ́ẹ̀? Oríṣiríṣi àhesọ ó máa ń dùn mí nígbà tí n bá rí wípé ọ̀pọ̀lọpọ̀ àhesọ tá à ń rí kà lórí ayélujára ọ̀rọ̀ àwọn olóṣèlú bí ìyàwó ò bá tètè lóyún, agodo àwọn olóṣèlú náà ni wọ́n máa dá sí. Agodo aṣíwájú ni ẹni tó pẹ́ǹta, ẹni tó mutí yó. Ó dàbí orin kan tí olórin kan kọ ni, ó ní ẹni gbé oúnjẹ ò rẹ̀ ṣe bẹ́jọ́ ikú ni. Ìjàmbá ọkọ̀ tó dédé gbẹ̀mí aláìṣẹ̀ rẹ̀ ṣe bẹ́jọ́ ikú ni. Kílẹ̀ bí ikú nínú ẹni táyé pa, kílẹ̀ bí ikú nínú ẹni sìnà pa. Ẹ jẹ́ ká kígbe ayọ̀ káyé kígbe ikú. Ikú ò lẹ́ṣẹ̀, ọmọ aráyé ní í ṣera wọn. Ẹ wá wo ohun tí mò ń dárúkọ. Kílẹ̀ bí aṣíwájú nínú ẹni tó mutí yó. Kílẹ̀ bí Tinubu nínú ẹni tó fẹsẹ̀ pa. Kílẹ̀ bí Tinubu nínú ẹni tó lọ sóko tí ò má dáadáa ní. There are a lot of things. Olórí náà ni wọ́n máa ń dá gbogbo ẹ̀ sí. Olóṣèlú ti dáràn nínú ọ̀rọ̀ tó wà nílùú. Kì í ṣe wípé ààrí olóṣèlú tí kò dáa. Àwọn olóṣèlú míì, you see them building thugs around them. Àwọn olóṣèlú míì lè kíwọ́ bọ àwọn táwọn wí láti máa lò wọ́n. Wípé tá bá yìnbọn ní Ògbómọ̀ṣọ́, tá bá yìnbọn ní Kánò, wọ́n sọ pé Tinubu ò dáa, kíní kan ò dáa. Sí ayé Tinubu ni àwọn onísùnàmí ìbẹ̀rẹ̀. Àwọn èèyàn ti lè kíwọ́ bọ̀ lóòótọ́, ṣùgbọ́n ìgbàgbọ́ tèmi ni wípé iṣẹ́ àjùmọ̀ṣe ni iṣẹ́ tó wà yìí.
aṣíwájú inú ẹ̀ ò lè dùn pé wọ́n ń pa ènìyàn, wọ́n ń dúyàn lọ àlà Olúwa Elédùmarè o. Ẹlẹ́ran ara la síwájú yìí, kí ló fẹ́ gbà, kí ni tó máa jẹ́ ìdùnnú ẹ̀ láti máa dunnú wípé àwọn èèyàn ò lè lọ sóko, àwọn èèyàn ò lè lọ kírun, àwọn èèyàn lè lọ sílé ìjọsìn lọ́lọ́kan òjọ̀kan. Èmi nígbàgbọ́ pé bí kinní yìí ṣe ń dùn ọ̀pọ̀lọpọ̀ wa náà, bẹ́ẹ̀ náà ni ó mọ̀ bá àwọn tó wà níjọba, èyí tó jẹ́ gómìnà tàbí aṣíwájú, tí ó mọ̀ bá àwọn náà nínú jẹ́. Ẹnu ẹ̀tẹ́ ni àwọn èèyàn fi ń sọ̀rọ̀ tán fi ń sọ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ọ̀dọ̀ olóṣèlú nìkan ni. People have taken the bad attitude of kidnapping to be more of commercial. Bẹ́ẹ̀ni. Do we blame politicians for that? No. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín fún àwọn ọ̀rọ̀ tí ẹ ti bá wa sọ. Bàbá, ǹjẹ́ tí a bá tún ní àwọn ọ̀rọ̀ mìíràn tá a fẹ́ béèrè lọ́wọ́ yín kí ẹ bá wa sọ, ǹjẹ́ iṣẹ́ tún máa gbà wá láàyè? Lóòrèkóòrè kò sígbà tí mo láǹfààní láti lè sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ó lè mú kí ayé kó lámìlaka tàbí kí àwọn tí ó ń bọ̀ lẹ́yìn wa kan kọ́gbọ́n kan nípa ìwà sí àwa táwa lóde lókè pẹ̀ báyìí. Inú mi ò ní dùn. Mo sì nígbàgbọ́ pé àwọn èèyàn tó ti láǹfààní àti máa gbọ́ wa, yàtọ̀ sáwọn olólùfẹ́ mi ọkùnrin àtobìnrin, oníkálukú àti rí tiẹ̀ nínú àwọn èdè tí mo pè lénìí. Ibi tẹ́ ẹ bá rò wípé mo ti ṣàṣìṣe ẹ foríjì mi, ibi tẹ́ ẹ bá rò pé mo ti ṣe dáadáa, ẹ jẹ́ ká gbé oríyìn fún Ọlọ́run ọba tó dá mi. Ẹ ṣeun gan-an bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu àwọn bàbá wa Rotimi Makinde. Wọ́n ti bá a sọ púpọ̀ bí wọ́n ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò wọn. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, àmọ́ lóore, a ó máa rí yín bá sà. Ẹ ṣé olóòtú. Ẹ ṣeun gan sà.